see states wey wan deliver 2 million votes. Even he himself, nobody won't vote for him if they no do Adumoje. See, deceive themselves. I can bet you with my life, Tinubu won't get 30% of the total vote cast if they don't rig in Edo. Even this governor, Mr. D7, cannot come back if they don't write the result. Politicians can deceive themselves. If you not like, they can't. One of them. Ó dá àwọn ilé ìlàfi kí yín káàbọ̀ sínú Abala Lerefe ẹ̀mí tá a ti mọ yọjú ojú wíńdò lágbà yọjú ságódò òròyìn lónìí nínú ìdílé aláyọ̀ ó náà lẹ ti rí tí àwọn ọmọ Ẹdó yẹn tó ń fi ẹ̀hónú wọn wípé election gan tí ìdé wọn tí ìbẹ̀rẹ̀ campaign ara àtúbọ̀tán tí wọ́n ń pariwo lé Wike lórí rẹ̀ wípé kí ló dé nígbà tí election tí ìbẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ rally bó tilẹ̀ jẹ́ wípé ó ń deny àwọn tí ẹ̀ náà ń deny pé kì í ṣe rally ní í ṣe ó rè kí àwọn local government chairman tí ó ràn lọ́wọ́ láti gba ipò sílé ni ṣùgbọ́n gbọ́ alámọ̀ pé rally bẹ́ẹ̀ náà ni à ń gbé ẹ̀gbọ́n Isaac Fayose tẹ́ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ìyẹn former governor wọn lẹ́kìtì ìyẹn Ayọ̀délé Fayose níbi tó ti ganu sí máìkì lórí ọ̀rọ̀ Fubara ẹnu ẹ̀ náà láti gbọ́ wípé Wike ń ṣe rally àwọn ìmọ̀ ìgbà tán mọ́ sóòótọ́ síta ẹ jẹ́ á fi ìpàdé sínú àkójọpọ̀ òròyìn ẹ jẹ́ á mọ̀ mú lẹ́yọ̀rọ̀ ẹ jẹ́ á wá kọ́kọ́ kíra wa kú oríire lórí tí ìfẹsẹ̀wọnsẹ̀ orí pápá ti ń lọ lọ́wọ́ ní Morocco ní inú African Nations Cup 2-0 ní Nàìjíríà gbá wọlé sí inú àwọn Algeria tí ń bú wa wọ́n pe Nàìjíríà wọ́n ní ẹrú àwọn adúláwọ̀ ohun tó ṣokùnfà ọ̀rọ̀ yẹn ibi tó ti wá nínú èrò odò sálẹ̀ ikùn wọn àmọ́ ṣùgbọ́n tá a mọ̀ náà ni wípé gbogbo àwọn àràbù yẹn tá a bá kó wọn pọ̀ wọn ò já mọ́ nǹkan kan Ọlọ́run ọba mọ̀ àwa là ń pọ́n wọn lé wọn ò pọ́nra wọn lé ṣùgbọ́n a ṣàdúpẹ́ wípé ajáwé olúborí àwọn Áfíríkà yòókù tó sì ti ń dúró tí wọ́n ti ń sọ pé Nàìjíríà ní kó bá wọn gbẹ̀san lára wọn àdúpẹ́ o. Ọlọ́run yẹ̀yẹ́ wọn ní nínú semi-final báyìí Nàìjíríà ti qualify fún semi-final wọ́n ní Morocco gangan the host country wọ́n náà là máa bá gbá ilẹ̀ àmì tìtìtìtì nǹkan ẹyọ kan tí mo ń unite wa rèé Haúsá Ìgbò àti Yorùbá kò sí Fúlàní bẹ́ẹ̀ o ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ gan kò unite wa kankan mọ́ nítorí àwọn olóṣèlú wọn ti lo divide and rule fún wa ó sì ti mọ́ wa lára àwọn náà gbé wa wọ́n ti divide wa wọ́n fẹ́ mọ́ fi rule wa wọ́n wá fẹ́ so wá papọ̀ kò sí í ṣe mọ́ irọ́ ẹ ti divide wa already àwa náà sì like ẹ. Hello to the Spikers fans. Thank you so much for your support worldwide. This victory was not easy, and I'm happy that the team got the win against Algeria. Thank you for your support, and we continue to build on this momentum, and hopefully we get to the final and win it. Thank you very much. kan náà lè rí yìí o àwọn kan lákọ́kọ́ fi hàn yín àwọn ya pósítà ni ṣùgbọ́n àwọn kan wọ́n gbé pósítà rò ó wọ́n ní àwọn tí ń campaign lọ àwọn ó ṣètò olódòore àwọn ó ṣètì APC mú ní àwọn tẹ́ ń gbèjàre o ẹ̀yin ti diaspora sẹ́ẹ̀tún gbèjà wọn àwọn tẹ́lẹ̀ ń gbèjàre lọ́kàn ara yín ẹjẹ́ kó ń bẹ́ o wọ́n ti láwọn òràn wá ń ṣẹ̀wọ̀ ẹjẹ́ wá dé ọ̀dọ̀ private wọ́n mọ̀ sọ̀rọ̀ nípa olódòdẹ wọ́n ní bí olódòdẹ bá gbìyànjú àti ríìgì ìdìbò wọ́n ní USA ń wò báyìí nínú satellite. àti pé it's no business as usual mo ní lẹ́nu primate. Tinubu government must be careful. America wants to cage his government. This election that is coming, Tinubu, listen to me. 10 million of your foot soldiers, let them listen to me. Your strategic team, let them listen to me now. Earlier before now, I told you America is coming after you, but you didn't believe me. Right? If you don't believe me, you here you believe that you can count 1, 2, 3, 4 prophecies that have come to pass. Now, this election that they wanted to do, forget rigging. It's America versus opposition versus Tinubu. America is head-bent, and they are going to bring out different allegations against you. Baba, still watch on your health first before you come for this battle. There's a battle ahead of Tinubu for 2027, 2020, maybe 2026. You know, I keep telling you 2026. Maybe the election is going to come 2026. If it's 2027, it will come earlier. It won't be that same date we are saying, maybe February or what have you. And no. That was an election in February. The date they are picking will not be the same date. But don't take it serious. Many governors will now come back behind and disappoint you. All these governors you are seeing, hey, they are Jankara. All these people
know that when you are talking in Nigeria, you are calling the name of Trump. Anything you say about Trump is landing on his table. Anything you say about him. There are people that are an internet wizard in America getting all the message. Anything anybody said about Trump is coming to his table, and they will start to monitor everything about you and preparing for your time. Because God wants to use them, because it's only them can collect the sense of a lot of bad leaders in Africa. God can never come down to do some work, but he can use somebody. That is God for you. The Lord said, I am looking for a man to be used. That is what he said. Prophecy kan pa prophecy jẹ, àsọtẹ́lẹ̀ náà wọ́n ń kọlura wọn. Nẹ́tíwọ̀kì ń jálu nẹ́tíwọ̀kì, oníkálukú ń pariwo Trump kí Trump tó àwọn pariwo Trump o. Ó ṣe wá jẹ́ Trump náà ń pariwo bàbá tó ní kán mọ́ ka prophecy òun iye eléyìí tó ti ṣẹ́ ń bẹ̀. Fubara mọ̀ ń gbá lọ́wọ́ yìí gbogbo prophecy yẹn lórí ọmọ ọlọ́mọ Lukman àti Osimhen kò sí èyí tó ṣẹ́ ń bẹ̀ o. Ṣùgbọ́n a mọ̀ gbọ́ etí wa ò di gbogbo náà la mọ̀ mú wa gbogbo náà ń pariwo Trump ní ìsìn gbogbo ìhàtàn bá kọ sí náà káwọn àwọn kan ní Ọlọ́run fẹ́ rán Trump wá ní àwọn kan sì sọ wípé Trump ń bọ̀ wá mólódòdè pé bátù ni ó dà gbogbo ohun tó ní kálukú bá rí ibi tó bá kọ sí olódòdè náà ni yóò ti ta bó kọ wájú sí yóò ta bó kọyìn sí yóò ta bó kò nìkan yóò tèrò ara rẹ̀ pa. Ó dáa níbẹ̀ yẹn já tẹkọ̀ létí sí orílẹ̀-èdè Iran wọ́n mọ̀ gbọ́ wọn mọ̀ gbà bẹ́ẹ̀ náà ni àwọn olórí wọn tí wọ́n ń ṣe ìwọ́de lòdì sí bẹ́ẹ̀ náà làwọn náà ń dáná yá wọn àti ẹ̀gbọ́ wípé wọ́n dáná sun mọ́sálásí wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ tó sì jẹ́ wípé Trump yìí náà ó ti fohùn lẹ̀ wípé tó ń bá gbọ́ wípé wọ́n pààyàn kankan nínú ìwọ́de níbi tí àwọn ọmọ onílùú àwọn ọmọ onílẹ̀ tó ti ń béèrè ẹ̀tọ́ wọn táláwọn ò fẹ́ Islam government mọ́ n tó dálé lórí tí ìwọ́de wọn dálé lórí báyìí nìyẹn Islamist government wọ́n láwọn ò fẹ́ mọ́ àwọn náà fẹ́ jẹ̀gbádùn àwọn fẹ́ ṣe bí àwọn fẹ́ nà yẹ àwọn náà fẹ́ gbatẹ́gùn àlàáfíà ẹ mọ́ fi ẹ̀sìn ẹ mọ́ fi dà wọ́n lágbònú mọ́. Government is different from Islam from ẹ̀sìn. Nínú ìròyìn lónìí a tún mú un bọ̀ gbogbo awuyewuye gbogbo bó ṣe ń fà á tí ò tí ì tora wọn lórí ẹ̀rọ ayélujára Twitter tí àwọn kan ní Turkey tán rè kó àwọn àsíájọ tán fi àsíá Nàìjíríà síbẹ̀ tán ní Nàìjíríà is a Muslim country is an Islamic country. Àwọn ọmọ Nàìjíríà wọ́n gba ìjà ńlá lórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀ á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ròyìn nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ẹ mọ̀ bá ń ká lọ lórí ti ọ̀rọ̀ Iran yìí àti ìmọ̀ ìgbésẹ̀ tí Trump máa gbé o ṣùgbọ́n ó ju bẹ́ẹ̀ lọ o kì í ṣe Iran nìkan ló ti ń ṣẹlẹ̀ gbogbo rògbòdìyàn tí àwọn oníjàgídíjàgan yìí ti ń dálẹ̀. Gbogbo bí wọ́n ṣe wọ́n blọ́ọ̀kì ojú títì tá a fi hàn yín lánàá táwa gba ìgbàkúgbà àwọn Amẹ́ríkà láwọn ò gba ìgbàkúgbà àmọ́ yín dé Amẹ́ríkà àmọ́ yín dé Toronto àmọ́ yín dé UK káwọ́ bó ṣe ń lọ ńbẹ̀ pẹ̀lú àwọn oníjàgídíjàgan yìí. Believe in Allah. Fight. That's why he did that, because your book tells you to do it. You're about to do the Quran circle and recite the exact thing that he did because your God is the devil and you're going unless you repent and accept Jesus. Jesus saved and defeated death. Muhammad threatened with death. That's the difference. You guys hate people in the name of God. We love people in the name of God. That's why we're here. That's because you guys hate people because you're... Islam's coming to America. Islam's coming to America? Yes, it's coming. Wait, is this going to be One day, America will become a Muslim state, a Muslim country. Really? Tell Trump. That's never going to happen. Yes, it will That is happen. never going to happen. God is powerful. It's never going to happen. God is powerful. Is that what everybody here wants? You want to see That's a Muslim what country? we are. Our goal is to make America Islam. Really? Islamic state. Never going to happen. Yes. God is powerful. It's never going to happen. You control the heart of Americans. God guides whom He wills. Over my will just become an Islamic يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. Ṣé iná ti rí ẹgbẹ́ ta ló ní jàgídíjàgan náà méjèèjì abẹ́ẹ̀ rí ni nílùú onílùú létí ń fọwọ́ lálẹ̀ fún ọ tún rán sí president wọn wípé kó lọ sọ nípa ẹ máa gba Amẹ́ríkà. Ta ló kọ́ wọn ní gbogbo ìmọ̀ líle ìmọ̀ kórìíra iná ẹ gbàgbọ́ onílùú. Akọ̀fẹ́lẹ́ hàn yín ká lè mọ̀ pé Nàìjíríà nìkan kọ́ ni wọ́n ti ní àjẹ̀ndà o. Ó ra Amẹ́ríkà lẹ ti rí yẹn jẹ́ abọ́dì sí Canada kò jìnnà síra wọn bàbá fi lo bí 1 hour àbí kò tiẹ̀ tó bẹ́ẹ̀ gan. A wọnú Canada ó ń lẹ́rí wọn ní títì yìí o wọ́n ní mọ́ṣáláṣí tó wà ńlẹ̀ tí wọ́n débẹ̀ ó lé 5,000. Ẹ wá mọ̀ tòsí títì wọ́n ní the new system tó tún ń lò ní ìsìn rẹ̀ káàkiri gbogbo àgbáyé. Oníṣìnà ni mi Ọlọ́run mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi bí mo ṣe do oníṣìnà òye mi gbogbo ọ̀nà ni mo ti ń wá bí màá ṣe mú kúrò àmọ́ ojú ló wà ìwọ Ọlọ́run ló lè bá mú kúrò ṣàánú mi
kò yé mi náà ọ̀nà tí mo gbà dóní sí náà ò yé mi ọ̀nà tí mo gbà wọnú sí náà ìmọ̀ọ́mọ́ àti jáde mi ọwọ́ Ọlọ́run ló wà ṣàánú mi ojú ló wà dákun mú kúrò fún mi Ọlọ́run kò tẹ́ mi náà lọ́rùn yọ sìnà kúrò nú ayé mi yọ sìnà kúrò nú ayé mi mo jẹ́wọ́ Ọlọ́run mo gbà kó ní sìnà ni mi mo gbà kó ní sìnà ni mi àmọ́ Ọlọ́run ṣàánú mi kò wé mi náà bó ṣe jẹ́ kò yé mi ìmọ̀ bó ṣe jẹ́ àwọn ọmọ burúkú náà kọ́ Ọlọ́run kó ṣàánú mi lọ́wọ́ wọn kí n má ti rí ẹni Ọlọ́run ṣàánú mi má jẹ́ n bábà ikú má jẹ́ àwọn ọmọ ọba lọ́wọ́ mi ṣàánú mi dákun ṣàánú mi Ọlọ́run ṣàánú mi Ọlọ́run. eléyìí kọjá eré o ó kọjá àwàdà o n tí ó ń dùn lọ́kàn ní bọ́lọ́run rẹ̀ sọ o ẹ̀yin náà bọ́lọ́run sọ tìyín náà gbogbo ala ní lọ́wọ́ tá a dì ẹ̀rú ó ló ní sìnà lóhun ó ní agbára ṣùgbọ́n kó náà gbìyànjú lẹ́yìn ìgbà tó ti gbàdúrà tán kó fi pa sí kó náà discipline ara rẹ̀ sìnà ó lọ kó ń bẹ bíbélì wá sì sọ ìyẹn bíbélì tiwa ni o ó ní tó bá dé ojú rẹ ni ò ní mú ọwọ́ ìjọba ọ̀run ó ní fọ́ ṣé yóò wà fọ́ra rẹ̀ lójú tó ó lójú ló wà èmi rò pé wọ́n ní wọ́n ṣe iṣẹ́ tó bá dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe wọ́n ṣe iṣẹ́ ojú kòkòrò wọ́n bá yọ kúrò ń bẹ̀ mo ṣe é ní o ṣùgbọ́n ó sírìọ̀sì o tí ó bá ló ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run o. ó dá o àwọn ọmọ Ìgbò ti ń padà ní kọ̀ọ̀kan èjèèjì wọ́n ti ń padà sékòó Èkó tán tẹnu àbùkù lù tán ní táwọn ò bá sí nílé wípé Èkó dry wípé Olóngìní àwọn ti wá tàjòdè o Èkúté ilé paramọ́sùn ibi tí Olóngìní wọ́n ti ń tàjò bọ̀ náà ni wọ́n ti pàdé àwọn báńdíìtì lọ́nà àwọn ajínigbé wọ́n ní làwọn bá rí àwọn ọlọ́pàá tán fún bọ̀gbà tán gbúrò tán rí ní tó fa tráfíìkì wọ́n láwọn ọlọ́pàá turn back ni mo ní àwọn ẹni ẹlẹ́ni náà bàbá èèyàn kan làwọn náà wọ́n sì ti mọ̀ wípé àwọn náà kọ́kọ́ máa attack in fact táwọn ará bíi bá kófìrí àwọn ọlọ́pàá ń bẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí dá táwọn bá fẹ́ yìnbọn tẹ́lẹ̀ wọ́n á da ìbọn bolẹ̀ bíi torí wọ́n ì kò là wọ́n ì pàdé ara wọn anyway asa dúpẹ́ pé orí kó wọn yọ lẹ́yìn ìgbà tán dúró. Around something 8 to 9 so we are all inside. After eating I went inside to breastfeed my baby. I was lying down on the bed when I heard some footsteps through the backside. So I now said to myself, this footstep is the bouncing on the floor is too much. I'm not sure it's an ordinary person. So I heard some people were banging on the door. That time it was my neighbor's house. They were banging on the door. I was like, it's not my husband. If he's the one, he will call us to come and open the door because it was not less than 30 minutes that he left that incident occurred. So I now came out to tell my children to lower the volume of the television. I now told my senior that something is happening outside. Then I had a gunshot. The gunshot lifted me and my baby from the bed. I even hit my back at the wall and lifted my baby from the bed. I have to hold him to my shoulder and cover his mouth so that he will not shout. And I off all the lights, leaving the outside lights. So she was peeping. We're not seeing clearly, so we have to go inside the room. I saw them when they climbed the fence and jumped into my neighbor's compound, banging on the door. So they hit it with the leg and went inside. It's like they took somebody from there. So it doesn't occur to me that they will come to our side. And now we call our husband that anywhere he is, he should stay there, that something like this is happening. So he now tells us to flow through the back door and escape from the house. So we are coming out. I was tying wrapper. When I went into my room to take my clothes, before I know what was happening, they already spoiled the bang on. They hit their legs on the door and come inside. Then my senior was coming out with my children. They took her with 3 children. So I have to seize inside the room. I didn't come out, and I was holding my baby's mouth so that he will not shout, so that they will not know that somebody is inside. So my other senior girl, she followed through the back chair and went to hide inside the store because I off all the lights and everywhere was dark. So I was seeing them through the window. When they were going, they bring my little girl. They reach that side. From that side, they throw my little girl to the door, and they go with 2 children with my senior. So after for some while, my baby was now shouting, but I did not hear her voice again. For some while, I now saw somebody came out like this. The other one like this, and the other one like this. Those one that go with my people was now among them. So when I was hearing my little baby crying, I was hearing her voice in that water side. So I have to come out sneakily and carry my baby from the sitting room and jam this door. I followed through the back door. I looked for the key and opened it. And when I was hearing something in the store, my senior girl was, Mommy, and I said she should come out. I covered her mouth. I backed my baby, carried this one, and my senior daughter. We escaped through the back. So somebody now helped us on the road. And those people were putting on clothes like Fulanis, but they are not Fulanis because they were speaking English. There were 3. It was this morning we saw our little baby in that uncompleted building. Now there are 2 now, 5-year-old boy and my senior. Even that last night, Army was here vigilante, and some special forces. They went through the bush, but they couldn't get anybody. It was the old woman they took from here, they saw on the road and brought her back. So it's my people that is with them now. And I pray the government will do something about it because I don't want anything to happen to them.
When the kidnappers came, they knocked the gate. So when they were knocking, I quickly off the road light. Then they jumped in and shot at the window. You can see it right here. Look at it. They shot at the window here. This very window. I don't know. This is the one that penetrated inside. They shot at the. When I didn't still respond, they shot at the padlock and barged into the house. So my mother-in-law was in her room, side the other room, and brought her out and went with her. They went with my mother-in-law. Yes, the security personnel went. They were the one that went to rescue her at night. Zango ní Adavi ní Kogi níṣẹ̀lẹ̀ ilé ti ṣẹlẹ̀. Bandit lọ́tún lósì. Ajínigbé lọ́tún lósì. Wọ́n wọlé wọ́n jiyàn gbé bí ẹran. Àánú arábìnrin yẹn ṣe mí alákọ̀ọ́kọ́. Ó ní wọ́n mú ọmọ òun, mo ní ọmọ tó bí fún ara rẹ̀. Ìyẹn ò lè ṣe bẹ́ẹ̀ gan kùgìrì mú ọmọ ẹ̀dìyẹ tó ṣe bímọ. Ẹ rí bí ó ṣe pakuru mọ́ yín. Mo ní ṣe iṣẹ́ ajínigbé ti wá dọ̀pọ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ wá tún wo lẹ́tà àwèrè kan tán náà ń pín kiri. Yorùbá rẹ̀ gan àmọ́ ẹni tó kọ fún wọn, bóyá Yorùbá kan ló kọ fún wọn, bóyá náà ni àmọ́ Yorùbá náà ti ń wọṣọ bíi kinní ni kò yé a mọ́. Wọ́n ní Ìkòyí ilé náà ti láwọn ń bọ̀ wá bá wọn lọ́ndì 28. Àwọn èèyàn ń fi lẹ́tà ìṣeré mu ni. Ó dáa àti kó ń bẹ́ o. àfihàn dédé la rí àwọn àjọ FRSC tí wọ́n bẹ̀rẹ̀ sí lu pọ́npọ́ mọ́ mọ́tò onímọ́tò. Mú ní kí ni ìbá ṣe só fẹ́ fi mọ́tò kọlù yín ni. Ṣé iṣẹ́ tán ràn yín lélẹ̀ ṣé lè bójúmọ́ ẹ̀yin àjọ FRSC àwọn road safety rèé o. Àyà ní kí n mọ́ ti blame wọn kí n study fọ́nrán yẹn dáadáa pé arákùnrin yẹn gan plate number tó wà lára mọ́tò ó fẹ́ jọ ti federal government pé kò ní sùúrù ni pé traffic wà pẹ́sọ̀ nìkan ni traffic mú ni kò sì fẹ́ dúró ó fẹ́ fi mọ́tò sí àwọn ará abẹ̀yẹn léṣe ni. Wọ́n ní bó ṣe iná ẹ̀ ní jù nǹkan. I told him, he said you are not with anybody. He said he's not with anybody. Guy, you wound me. You wound me. Guy, you wound me. You're not going to go free. You're not going to go free. Èkó ń wọlé àṣẹ wọn dé Makoko náà. Èmi rò pé orí ilẹ̀ ni wọ́n ti ń wọlé ni. Àsànwó dórí omi. Wọ́n tún ju tíá gáàsì lù wọ́n bẹ́ẹ̀ pé ẹ kóra yín sàn láwọn fẹ́ wọlé yín. Ẹ̀rín ìdúró wájú ilé mu ni ilé ìlágbára o. Mo sá fún yín tó làwọn ará Makoko. Wọ́n kú lórí ilẹ̀. Wọ́n tún bọ́ sórí omi. Ọ̀pọ̀lọpọ̀ wọn Ìlàjẹ ni ọ̀pọ̀lọpọ̀ wọn láti Delta náà ti wá Niger Delta. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ orí omi ní kìlọ̀ wa díẹ̀ ṣe fi wọ́n lẹ̀ sán bomi jẹ́ ni. Wọ́n náà ń bomi jẹ́. Wọ́n ní àwọn fẹ́ clear waterways. Mọ́ wọn bá tiẹ̀ ṣe nǹkan lórí omi ó ní báwọn ó ṣe mu ní àwọn settlement mọ́ wọ́n náà ń pọ̀ sí ni. Ibi táwọn ò fún wọn lẹ̀ wọ́n ní orí omi ò sì ṣe wọ́n kò dàbí ilẹ̀. Ẹ mọ́ wàá ju tíá gáàsì lù wọ́n. Wọ́n náà fi àyájì wọn ni. Wọ́n ní kò sí tí ó ṣe wọn yóò kàn ta wọn lójú fẹ́rẹ́fẹ́ ni. Mo láàmú wà rógo. Ibo nìkan wàá mọ̀ sá lọ báyìí. Ṣẹ́ẹ̀sì rí àwọn ilé tí wọ́n kọ́ yẹn sórí omi yẹn kì í ṣe owó kékeré o. Ọkọ̀ náà máa ń pe mọ́tò yẹn wọ́n láwọn ti ra mọ́tò ni wọ́n máa ń pe àwọn ọkọ̀ ojú omi yẹn. Ọjọ́ kan náà sọ fún mi nísàlẹ̀ Ìlàjẹ Mbàrígà. Ìkan ní àmúṣe ra mọ́tò ni mo ní irú mọ́tò wo ló bá mú mi dé etí odò. Ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ jẹ́ adé lọ́rin lórí ọ̀rọ̀ àwọn àfáà yìí ni o. Iṣu atẹnumọ́ràn wa ò ní jóná. Ṣùgbọ́n àwọn náà kọ̀ wọ́n fa àkékọ́rí wọ́n láwọn ò fẹ́ lẹ́sìn míì ṣẹ́ pàápàá jùlọ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ní Ìlọrin. Ó ní ṣùgbọ́n wọn ọ̀dọ̀dọ̀ àwọn Kírísítẹ́nì o. Mo lóòótọ́ ra rẹ mọ̀kànmọ̀kàn lóye nǹkan bọ́n bá ti ṣe tàwọn oníṣẹ̀ṣe tán ṣe láṣeyọrí táwọn yẹn ò bá dìde sí yẹn wọ́n bọ̀ sọ́dọ̀ àwọn Kírísítẹ́nì náà gbò bá yá. Ibi tí àwọn èèyàn lọ́sùn kan ti wá bọ ibẹ̀ lánàá. Wọ́n náà wá bọ odò. Tí kò sí nínú ìṣe àti àṣà wa nílọrin. Tí ò sí nínú ìṣe àti àṣà tiwa nílọrin. Ìlọrin yìí bọ odò. Ìlọrin yìí bọ odò. Ìlọrin kì í bọ Ọ̀ṣun. Ìlọrin kì í bọ Ọ̀ṣun. Ìlọrin yìí bọ yẹ̀pẹ̀. Ìlọrin yìí bọ igi ìwọ̀n yìí bọ iná. Àwọn èèbọ òòrùn. Ìlọrin yìí bọ òòrùn. Àwa kì í bọ òkúta. Ìlọrin yìí bọ omi. Ìlú mímọ́ nílọrin. Ìlú ìsìlámù nílọrin. A sì ké fún gbogbo yín. Ẹlẹ́ni gbọ́ ẹ̀ ní gbà. Ẹlẹ́bìkẹ́ ẹsẹ̀ tinú yín. Níbi tá a bá dé ní ìsín. Kò sí fẹnu ṣe mọ́. Gbogbo ẹ̀yin àlùfáà. Kò sí fẹnu ṣe mọ́. Ẹnu làbí ń ṣe látijọ́ yìí. Ìlẹ́nu wọn káwọn yìí. Kálukú lọ tó àwọn àṣírí bàbá rẹ̀ jáde. Gbogbo téèyàn bá lè sà. Táyé àwọn kèfèrí fi lè bàjẹ́ tó fi mọ̀ pẹ̀lú mímọ́ nílọrin. Òun ló kú báyìí. Gbogbo wọn ti síjú sí lọrin. Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà nílọrin. Àwọn ti sẹ́mọ̀ wá bọ omi nílọrin. Àti ìfi ń yẹ wọn, à ń sọ fún ọ pé Ìlọrin ò gbà bẹ́ẹ̀. Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́. Ẹnu la fi ń ṣe tẹ́lẹ̀.
ẹjẹ́ gbé kúrò lẹ́nu lásán. ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Al-Qur'ani gẹ́gẹ́ ni lọ́rin. nígbà tí olóòsà bá ń sọ pé ẹ̀yin àlùfáà àwọn jọ wà lẹ́nu ẹnu. báwo ni wọ́n ṣe wá mọ̀ pé Al-Qur'ani ju táwọn gbé lọ́wọ́ lọ. Al-Qur'ani ju òòṣà lọ. Al-Qur'ani ju eégún lọ. Al-Qur'ani ju ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe lọ. àníyàn tí bàbá mi àgbàlẹ́kùtà gidi bá wá sílẹ̀ yìí. lọ́sọ̀ yìí. àníyàn ká wá sọ odò yìí di ẹ̀rẹ́ ni fún gbogbo ọwọ́ tó bá tún wá bẹ̀ láti wá bọ̀. àmọ́ òjò tá a wà lẹ́nu ẹ̀ yìí kò gbà fún wa bẹ́ẹ̀. bàbá akọ́tìrà jáde. yóò wulẹ̀ bá tìrà jẹ́ ni. torí ìjọ mi. sọ́mẹ́jẹ̀ kó bàa jẹ́. lórí bá ẹsẹ̀ bẹ̀rẹ̀ ogun rẹ̀ ni. nígbà bàbá tí wọ́n fi jagun sí tọ́lọ́hún. etí àwọn tó bí àwọn fún ọtí jagun sí tọ́lọ́hún. wọn ò kó dànù wọn ò sì kó lọ. wọn ò sì sún náà. àwọn náà sì délé ká bàjẹ́. àwọn náà jogún ẹ̀ ni. bí wọ́n ti ṣe lábẹ́ ṣe. èyí tó ké kalẹ̀ sálápá. èyí tó ké kalẹ̀ síta mọ́. èyí tó ké sọ́jà àjọ. òun náà làwọn náà kó dání. káwọn náà ké kalẹ̀ síyà yìí. káwọn sọ̀dọ̀ náà di ẹ̀rẹ́. gbogbo ọlọ́sùn àbọ̀lọ́sùn àbọ̀lọ́sùn tó bá tó padà wáyà yìí. ẹgbẹ́ àwọn ọmọ fẹsẹ̀ kẹ́kẹ́ yà yìí. tí ò jẹ́ tọ́lọ́hùn. ayé wọn bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. kéèjò kó bẹ̀rẹ̀ sí ní sanwó jẹ. lọ́bẹ̀ tí kò yà yìí kó máa fọ́ sẹ́nu tirẹ́là. kété la ọmọ àpá wọn. kó bẹ̀ ti dàbẹ́. ààrẹ ọ̀rọ̀ kálukú. ẹ̀yin àlùfáà. èyí tó kù ní ìsínú. pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. jíjẹ tó jẹ bá di wa lọ́wọ́. à ń padà bọ̀. abẹ́ rí mo lanú lẹ̀ bí ìgò tàdá ni ṣùgbọ́n àyà mi ló ń láìkì irú challenge wípé kán fi tán ní kán fi kọjú ara wọn pé kò ní ìdí pé wọ́n ń ṣe kìnnì kan agbára tó ní kálukú ní kán ṣàṣírà wọn. mo ní kò ní ò rí pé àwọn ọlọ́sùn gan ò sí níbẹ̀ tí òjò ti ń pa àwọn ilé òjò ti ń pa àwọn àfa wọn láwọn ò lè lo tíra ń bẹ àwọn ò padà wá abó rí torí àwọn ọlọ́sùn kan náà ṣe wá bẹ́ẹ̀ ni létí odò òjò wa ó diṣẹ́ wọn lọ́wọ́ wọn sì ní àkíyèsí. a sì lè sọ ilé ìyá oníṣẹ̀ṣe tí ó ṣe jò lẹ́nujọ́ mẹ́ta yìí bóyá àṣàṣì ló jọ ranra wọn àṣàṣì sì ran bèbè wàhálà wọn nìyẹn. ṣùgbọ́n tí ẹ̀sìn ó dàálẹ̀ àwọn ò mọ̀ sọ fún yín tí ẹ̀sìn ó tẹ́fẹ̀sìn dàálẹ̀ tó bá jiná tán ẹ̀ ní jẹ́ tán yóò yọ yín yóò tún ṣẹ́kù. egungun tá à ń sọ pé wọ́n gbé nílọrin tá à ń sọ wípé kì í ṣe Ìlọrin àwọn àfáà ẹ̀jẹ̀ ká fi ààbò sílẹ̀ Ìlọrin ni kọ́dẹ̀ yẹn ń kọrin Ìlọrin ni àìmọ́jẹ ká sábò sí o challenges ló déhùn ogun kan ló déhùn bá ṣe jà lókù àmọ́ pé kẹ́mọ́ sọ pé tó bá bí wọn dáa táyẹ̀sẹ̀ wánú gbòòrò lọrin tó bá jẹ́ pé dáadáa kan náà ṣe ń bẹ́ àmọ́ pé mọ́ra wà ìta sọ fún ẹ̀yin alùsùn náà bí ẹ̀yin àwa àfáà tá ẹ̀sẹ̀ dìde táà mójútó tó yẹ ká mójútó mọ́nù ogun yẹn àwọn bàbá yẹn ti já sẹ́yìn tipẹ́ tí wọ́n bí ẹnìkan dáa kó gbérí ní káàkárà Ìlọrin àwọn abẹ́mọ̀ borán ogun ló dẹ̀wọ̀n ẹja jà ní báwọn bàbá tàná bá ṣe jánu ọ̀rọ̀ ẹnu kọ́lá mọ̀ fi sọ pé irọ́ ni kìí ṣe Ìlọrin ní ogun ló dẹ̀wọ̀n gbogbo wa ká dìde ni káwọ́ bá ṣe dìde ni ó lè mọ kọ́mẹ́ntì pé èmi náà tí bá rí àwọn tí wọ́n dìde màá kún wọn ẹ mẹ́jà sá sẹ́yìn ẹ wá sọ pé kì í ṣe Ìlọrin ẹ mẹ́jà sábò sí o challenges inú báwọn bàbá tàná ṣe jánu tí gbogbo kàkàrà Kwara State gbogbo ìlú tí wọ́n bá wọ̀ gbogbo àkókò kò béèrè gbogbo àwọn ṣèkà mẹ́nìdín gbogbo àwọn alájà àgbà gbogbo àwọn ṣèkà Ádámù ẹni tàbí yá àpá àgbànú ní gbogbo àgbáláyé ipe ibi tí wọ́n bá wọ̀ tán bá bá ẹlẹ́bọ mẹ́ wọ́n máa ń paná bẹ́ẹ̀ ni ẹ wọ́n sọ pé kì í ṣe Ìlọrin ṣé èyí tó kànù kì í ṣe èyí tó kànù wọn lẹ́nìkan tó jáde náà àfáwọn sọ pé tó bá bí wọn dáa pé kán wá sínú ìgbòho Ìlọrin inú ìgbòho Ìlọrin kọ́ inú oko Ìlọrin ni. ó ká wọn lára gan o gan tẹ bá ń gbọ́ táwọn kan ń ṣàbòsí inú wọn tán ní ní kẹ́lẹ́sì míì mọ́ ṣe ẹ mọ̀ kán sọ bẹ́ẹ̀ níbi ilé tó jó ilé ìyá oníṣẹ̀ṣe tó jó àwọn oníkẹ́lẹ́sì míì mọ́ ṣe irọ́ ni o àjẹ́ńdà wà lọ́wọ́ wọn o wọ́n ṣàfẹ́ paná àwọn ẹlẹ́bọ káwọn ẹlẹ́bọ náà kàn gbèjà ara àwọn ẹja kó ń bẹ́ẹ̀ já sọ̀rọ̀ politics díẹ̀. Somebody showed me a letter where land was given to you in your state and you politely returned it back to them that you don't need it, that you are there to serve and so on. You said something like that when you were talking as well now. Correct? I wanted you to confirm. I saw the letter. I was wondering, is this
this social media, but this is not social media because I saw it physically. I read it physically. I saw a copy of it, even though it was an electronic copy. So I was wondering if it was a social media gimmick or something, where something like that was given to you and you simply politely turned it down, that you are there to serve. And when you were talking a while ago, you made reference to an offer that was made to you, and you told them that they should serve the state with humility and so on and so forth. Is that correct? Please be upstanding. Precisely correct. Like I said before, that I had said it in my campaign. The Royal Majesty said, if anybody sees a piece of land allotted to me, my wife, any of my family members, directly or indirectly when I was governor, I stopped campaigning. The reason why I mentioned all this is to confirm what many people have heard, what we have heard, what we know. You know, they say that we don't leave the palace, but we hear many things here. ọ̀rọ̀ yìí làwọn èèyàn wá gbọ́ táwọn èèyàn fi sọ pé sí òní bí olódòdẹnu àti ọmọ rẹ̀ ò pẹ́ bolo olóhùn gbígbọ̀n tó ti ń promise wípé 2.something million people ni ó dìbò fún ààrẹ ní Ẹdó. Mo sì mọ̀ pé ọba náà wà nù tí ó dìbò ọba ló wá ń kan sáárá sí òbí ṣùgbọ́n àwọn èèyàn ní ọba ò ṣe politics. Mo ní politics ní ẹ gbàgbé politics ní. náà ló dífá fún fọ́nrán tí agbẹnusọ Wike ìyẹn Bọ̀dà Lérè Ọláyínká pín jáde. Ó lóun fẹ́ kí gbogbo ayé rí ìpilẹ̀ṣẹ̀ nígbà tí Fubara ń rábàbà níwájú Wike nígbà tí Wike ràn lọ́wọ́ láti dórí àlééfà. Mo ní wá sì ti ṣoore tán yóò sì move on. Yóò move on ni. Ìwọ ni kó ṣoore kó jókòó tì. Ó jókòó tó re ni. Mo ní nínú fọ́nrán ìgan Fubara nìkan kọ́ ló dọ̀bálẹ̀ fún yẹn kan náà kọ́kọ́ dọ̀bálẹ̀ fún Fubara tí Fubara fà dìde kí Fubara tó wá lọ dọ̀bálẹ̀ fún Wike. Kí ni ohun tuntun lábẹ́ ọ̀run? Ó yẹ ká yìn ní kó dọ̀bálẹ̀. Ẹ já wá dénú ẹgbẹ́ APC mórí tán lé owó kalẹ̀. Mo ní sọ́nṣe pátí ni ó dàbí àwọn tí máa ń ta owó ní pátí. Àyà bá ní ọ̀gá mi ẹ máa ní sùúrù ẹ máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ ẹ̀dẹ́jù ẹ gbọ́n tán sọnù fọ́nrán ara àwọn owó tí Malami náà nàkúnà rè. As members of All Progressive Congress, even though there is a plan for a new beginning is coming and a new activity is coming, very soon it will be evolved and it will actually deliberately open up the real progress that I've always campaigned for when we formed APC in 2015. So with this, I must thank everyone that is here. And Barakah Salah from the mouth of Honorable former Minister Abala Lerefe, and all our leaders are here to tell you that we decided to start this journey here in Koko Basin to tell you we love you, we are with you, and Barakah Salah. And this message is going to be in every local government of the state. And to tell you that, I'll have to use this word again, to tell you that in his mouth, akwai sabuwar tafiya gaba. Assalamu alaikum wa rahmatullahi. When I was doing my NYSC, Baba Atiku was an aspirant, and in 2018 we contested primaries together. In 2023 we contested again, I as a vice president elsewhere when his vice president had left him. And for God's sake, in 2027 again. There is need for a new generation of Nigerian leaders, and they do exist. Like I said, a whole new generation are waiting for a new leader to lead them to a new party. Ó dáhùn náà lẹ́ti gbọ́ lẹ́nu running mate Obi fún 2023 presidential election tó ní láti gbà tí òun ti ṣe NYSC ní òun ti mọ Àtíkù títí ń rọ̀nù fún presidency pé kò sì jẹ lọ pé kò sí rèé sinmi. Mo ní wọ̀n náà nǹkan ó ní òun gbọ́ ta sọ pé òun fẹ́ ṣe president ó lóun ò sọ bẹ́ẹ̀ o. Ó ní Obi lòun pàrokò sí wípé kóbi padà wá òun sì máa sapá òun láti rí dájú kó padà wá. Mo ládùúrà kó fèlè ló ń gbà ní ADC ó lóun ìgbàdúrà kó fèlè ṣùgbọ́n òun ò fẹ́ kó rọ́nà ńbẹ̀ kó lè padà wá sínú ẹgbẹ́ LP kàn tún lè jọ ṣe bọ́n ṣe kó lè bá rí bó ṣe yẹ ó rí. Mo lọ bá Ọlọ́run ṣe fàájì
Bàbá ní àwọn ọlọ́gbà Ọlọ́run ṣe fàájì. A ṣe mítìnì. Bàbá ní ọlọ́ ṣe mítìnì. Àtàwọn màláíkà. Bàbá ní tó lè ṣàánú ayé. Èmi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta. Àwọn àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta. Àkàndá Ọlọ́run ni mí o. Bàbá ní àkàndá Ọlọ́run. Ọlọ́run fẹ́ sàmì lẹ́sà ni. Ogun tí mẹ́lẹ̀ yìí. Bàbá ní ogun tí mẹ́lẹ̀. Màá lọ fèsì ẹ̀. Bàbá ní àwọn lọ fèsì. Màá já alájáyè. Bàbá ní àwọn lọ jájà. Ti lọ́rin ní. Bàbá ní tó lọ́rin. Gbogbo ibi tó gún wá. Gbogbo ibi tó gún wá. Ẹ̀yin yẹn. Bàbá ní ẹ̀yin. Ẹ mọ́ mi kan o. Bàbá ní ẹ má mi kan. Màá protect gbogbo ayé. Bàbá ní àwọn protect. Màá lọ jagun. Bàbá ní àwọn. Màá jànú ẹ̀mí. Màá jànú ara. Bàbá ní àwọn. Àyà ni ọ̀gá mi kì í ṣe ní òní tẹ́ẹ̀nì ni. Tí kanú àwọn òpònú afọ́fúngbẹ́mu ẹ̀sìn yìí tó sọ wípé ẹ̀dá Ọlọ́run kan ó kù onímọ̀ ní òní tẹ́ẹ̀nì tó dá òkè ó lóun ti ṣe sacrifice padà òun ti ṣe rúbọ. Ọba sí èmi. Bàbá ní táwọn bá sí àwọn. Kò ní sí Ọlọ́run. Bàbá ní kò ní sí Ọlọ́run. Tí n bá sí láyé. Bàbá ní táwọn bá sí láyé. Kò ní sí ohun tí ń jẹ́ Ọlọ́run. Bàbá ní kò ní sí ohun tí ń jẹ́ Ọlọ́run. Ìgbà tọ́lọ́run fẹ́ tukọ̀ ayé. Bàbá ní ìgbà tọ́lọ́run fẹ́ tukọ̀ ayé. Tó fẹ́ dá ayé. Bàbá ní tó fẹ́ dá ayé. Ó ní torí ẹni tóun fi fẹ́ wà nílé ayé. Ó ní torí ẹni tóun fífẹ́ wà nínú ayé. Tóun fi fẹ́ dá ayé. Tóun fífẹ́ dá ayé. Torí èmi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta ni. Torí àwọn àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta ni. Ọlọ́run wá ní bí ọba sí èmi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta. Bàbá ní Ọlọ́run wá ní bí àwọn bá sí ọlọ́pàá mẹ́ta. Òun ò ní sí láyé. Bàbá ní àwọn ò ní sí láyé. Kò ní sí ohun tí ń jẹ́ òun Ọlọ́run. Bàbá ní kò ní sí ohun tí ò ní jẹ́ Ọlọ́run. Ó ní torí tèmi. Bàbá ní torí tàwọn. Tóun fẹ́ dá sí ayé. Tó fẹ́ dá sí ayé. Tóun fi ń jẹ́ Ọlọ́run ọba. Bàbá ní tóun fi ń jẹ́ Ọlọ́run ọba. Tóun ọba dá sí ayé. Bàbá ní táwọn bá dáhùn sílẹ̀ ayé. Òun ò lè jẹ́ Ọlọ́run. Bàbá ní kò lè jẹ́ Ọlọ́run. Kò sí ní sí ohun tí ń jẹ́ òun Ọlọ́run. Bàbá ní kò sí ní sí ohun tó jẹ́. Ọlá èmi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta. Ọlá àwọn àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta. Ló jẹ́ kó wọn Ọlọ́run ọmọ jẹ́ Ọlọ́run. Tó yẹ kó òun Ọlọ́run. Bí ọba sí èmi àlùwàlà kí. Bàbá ní táwọn bá sí àwọn àlùwàlà kí. Kò ní sí ohun tí ń jẹ́ Ọlọ́run. Bàbá ní kò ní sí ohun tí ń jẹ́ Ọlọ́run tóbi. Allahu Akbar. Èmi àlùwàlà kí. Bàbá náà àlùwàlà kí. Èmi ni tutù ojú. Bàbá ní àwọn ní ẹyin ju Ọlọ́run ọba. Èmi làrí dùnnú Ọlọ́run ọba. Àwọn làrí dùnnú Ọlọ́run. Èmi ní bẹ lérí ilẹ̀. Bàbá ní àwọn làwọn bẹ lórí. Nínú Ọlọ́run fi ń yọ. Nínú Ọlọ́run fi yọ. Sí gbogbo ayé. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ dùn nígbà tí wọ́n fi ti ń jẹ́ Ọlọ́run hàn ó yí òun padà lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá. King Dr. Saheed Òṣùpá àwọn pípù yìí ọ̀pá yẹn sí lọ́rùn àwọn pípù yìí ó ṣèyàn léṣe sí lọ́rùn àwọn bọ́ìsì yìí wọ́n náà yín lẹ́ni káwọn ọmọ wémi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta kiri wọ́n náà yín lẹ́ni káwọn mú èmi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta tó bá mọ̀ mú èmi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta àbí tó ṣe èmi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta tó ṣe mí léṣe ọ̀run yín yọ wá orúkọ yín náà ni wọ́n máa bo orúkọ yín jẹ́ ẹ má jẹ́ kó pààyàn sí lọ́rùn ẹ má jẹ́ wo ṣèyàn léṣe sí lọ́rùn ihun tí Ọlọ́run fi hàn mí òun ni mo jẹ́ nítorí pé àgbékalẹ̀ bí mo sì gbé kalẹ̀ ó lè jọ pé òun ní bí gbogbo èèyàn nínú àgbékalẹ̀ bí mo sì gbé kalẹ̀ àmọ́ bá ara sí ta mí torí inú ẹni tó nífẹ̀ẹ́ yín jù King Dr. Saheed Òṣùpá ẹni tó nífẹ̀ẹ́ yín jù èmi àlùwàlà kí ọlọ́pàá mẹ́ta ni mo fi ẹ̀mí mi búra ohun tí mo rí nìyẹn ẹ mọ̀ wà tó bá ti pé ẹ̀yin lẹ ní kó ọmọ wá mi kí ẹ sọ̀rọ̀ ẹ jáde síta kẹ sọ̀rọ̀ ní pé kó ọmọ wá mi kí mọ́ tẹ bá fẹ́ rí èmi àlùwàlà kí ẹ̀yin fáìtì mi. wọ́n bá nífẹ̀ẹ́ Ọ̀gbẹ́ni the best thing tó lè ṣe fún nìkan mu kán dẹ̀ lọ yẹ̀wò nílé ìwòsàn pàápàá jùlọ ọpọlọ ẹ̀ kán lọ yẹ ọpọlọ ẹ̀ wò torí mo jókòó rọrùn ẹ̀ dáadáa báyìí mo ní àná ẹni tí ń ṣe báyìí sọ̀rọ̀ tó ní tí ò bá sóhun kò ní sọ́ lọ́hùn kankan ti ṣe wọ́n ti kọjú ẹ̀ sórun alẹ́. ó náà lẹ́gbọ́ lẹ́nu kan nù wọn o nínú èrò tó sọ wípé tẹ́ ẹ bá ti rí tán tẹ asọ́lẹ̀ fún èèyàn tí bá ń bọ̀ báyìí pé onítọ̀hún ó ń láti jẹ́ very important person VIP wípé ní Ìkórèland báwọn ṣe máa ń ṣe nù mo ní Áfíríkà pẹ̀lú tradition àwa náà ń ṣe ńlẹ̀ Yorùbá ṣùgbọ́n àwọn obìnrin ilé náà máa ń ṣe o obìnrin ilé àwọn mọ̀mọ́ náà ló ń ṣe ń bì àwọn obìnrin ilé ni máa ń ṣe fáwa ọkọ tàbáwa ọmọ tán máa ń pè wá lọ́kọ mi àwọn mọ̀mọ́ wa náà máa ń pè wá lọ́kọ mi tán tẹ asọ́lẹ̀ fún wa ṣùgbọ́n ó bówó dé a sanwó ni a kówó sórí aṣọ yẹn fún wọn nìkan tó lè kaṣọ yẹn ńlẹ̀ a sì máa ń ṣe ń gbà márèèjì náà. Ìbùkún ọ̀run oore ọ̀fẹ́ tó ga jù ayọ̀ tí kò lópin Jésù yóò fi fún wa àwa yóò máa yìn ọ́ bàbá àwa yóò máa ṣàfẹ́rí rẹ̀ ayọ̀ tí kò lópin ni wọn yóò fi fún wa ẹ̀wí kí n gbọ́ ìbùkún ọ̀run o oore ọ̀fẹ́ tó ga jù ayọ̀ tí kò lópin Jésù yóò fi fún wa àwa yóò máa yìn ọ́ bàbá
àwa yóò máa ṣàfẹ́rí rẹ̀, ayọ̀ tí kò lópin ni wọn yóò fi fún wa lórí ìkànnì ìbùkún ọ̀run. Oore ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún wa. Àwa ń wojú rẹ̀, Olúwarun jọ̀wọ́ yé, jọ̀wọ́ káwa yẹ ká lè wúlò fógo rẹ̀. Àwìmáyẹ̀hún ọba àwọn mímọ́, ayọ̀ tí kò lópin ni wọn yóò fi fún wa. Orin kérúbù ní ìbùkún ọ̀run, orin ayọ̀ ní oore ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún wa. Àwọn aláyọ̀dá ìbùkún ọ̀run o. Ayọ̀ ò mọ̀mọ́ religion, kò mọ̀mọ́ pé ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn kìrìsìtẹ́nì àbẹ̀sìn oníṣẹ̀ṣe. Gbogbo everybody tọ́lọ́run bá ti fún láyọ̀ àmọ̀ ń yọ̀ ọlọ́nu. Kò mọ̀mọ́ religion, kò mọ̀mọ́ tribe, kò mọ̀mọ́ ẹlẹ́yàmẹ̀yà. Ìbùkún ọ̀run, oore ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún wa. Àwa yóò máa yìn ọ́ bàbá, àwa yóò máa ṣàfẹ́rí rẹ̀, ayọ̀ tí kò lópin ni wọn yóò fi fún wa. Àwa ń wojú rẹ̀, Olúwarun jọ̀wọ́ yé, jọ̀wọ́ káwa yẹ ká lè wúlò fógo rẹ̀. Àwìmáyẹ̀hún ọba àwọn mímọ́, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún wa. Àwìmáyẹ̀hún ọba àwọn mímọ́. Ó dáa, ayọ̀ wa náà háì lágbára Ọlọ́run. Àwọn kíì tó háì ní inú òtútù kò ṣeé kọ. Mo ti yọ lẹ́nu orin o, mo ti yọ lẹ́ Ọlọ́run orin. Ẹ mọ̀ jẹ́ àfi gbogbo táìmù kọrin, ṣùgbọ́n a fi yan Ọlọ́run lógo ni, torí gbogbo ìgbàlà wa ti sọ fọ́lọ́run, a ti ṣe ìlérí, a ti bá dá májẹ̀mú pé a mọ̀ yọ̀ ní orin ayọ̀ náà láàmọ̀ ọkọ̀ sọ́lọ́run. Ìbá ayọ̀ yín náà ré o, ìbá jíjì mọ́ bá yín o, ìbá kùsà, ẹ̀ ń pè mí ní ìbá kùsà látànà. Ó dáa, mo kó owó yín lọ sàǹfàrà táàrè wa kùsà. Abẹ́ẹ̀rí mọ́ mi kan tún rán mi létí orúkọ tá a mọ̀ pé wọ́n ní tánmọ́ná tánmọ́ná, a mọ̀ pé tánmọ́ná náà. Ayé mi ò nostalgia, orin tá a kọ wọlé náà nostalgia ni, orin ayọ̀ ni ayọ̀ ní ìdásẹ̀ ní ilé wa, nílé ẹnì kọ̀ọ̀kan wa. Ìbàrún yín náà ní ìbágbọ́n ọdẹ mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin bàbá yín mọ̀mọ́ yín tọ́lọ́run tẹ́ ẹ gbà nígbà tó lọ́run jù mí sí yín láàrin, tẹ́ ẹ sì gbà mí tọwọ́ tẹsẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ẹ ṣé tẹ́ gbé wa débẹ̀ yín ní gangan ní ibà tó ju ibà lọ o. Ibà ròyìn náà rè, ibà gbọ́n débẹ̀, ibà ìrànà, ibà Sanawole, ibà Akojopo, abẹ́ ń pè ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti ọ̀rọ̀ sí tó àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ sọ tó bá ti rí ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀, jọ ìwọ náà mọ́ sí mistake, rìn sàn pẹ̀lú rẹ̀, mọ́nà tán pẹ̀lú rẹ̀ o. Ẹ mọ̀ tí mo fẹ́ sọ, kórè gbalẹ́sí mọ́nà tán ni, kó mọ̀ bá gbalẹ́sí mọ́ níyà. Ṣùgbọ́n tó bá ti wà ń bàdàn jọ̀ọ́, tó bá ti jẹ́ àdúgbò mọ́níyà lówó ọ̀rẹ́ ìgbàlẹ́sí lọ gbàlẹ́sí mọ́níyà. Ṣùgbọ́n àkàwé ọ̀rọ̀ táwa ń sọ àní mọ́yà láṣẹ Ọlọ́run Èdùmàrè, èèyàn gbé mọ́níyà kì í olówó pọ̀ mọ́níyà, àní mọ́yà nìtúmọ̀ mọ́níyà. So jọ àkàwé ọ̀rọ̀ là ń fi lè ṣe. Ẹni tí ò bá ti rìn sán pẹ̀lú rẹ̀, mọ́ rìn sán, mọ́ ṣe mistake rìn sán pẹ̀lú rẹ̀. Èmi náà ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèkè ọkọ̀ àwọn 16. Èmi náà ni wọ́n ń pè ní ibà ọ̀pá parada, ń bẹ tí àyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀. Ọ̀gá rẹ̀ parada ò dá ìyanu abala comment section àbẹ̀lẹ̀yìn olólùfẹ́ wa. Ẹ tún lè pè mí ní ibà àlẹ̀jẹ́lì, ibà rìpọ̀tẹ́lì, gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o, àlẹ̀jẹ́lì rìpọ̀tẹ́lì ni o. Bẹ́ẹ̀ náà ni èmi ní ibà confirm ẹ̀ kò tó sẹ́ndì ẹ̀. Wọ́n bọ̀ sẹ́ndì ìròyìn fún gànà o, jọ o, mọ̀ yẹ̀ o, wá ṣe mistake padà síbi tó ti ṣe mistake, kó o rè ṣàtúnṣe ń bẹ̀ jẹ́ kán rí ọ. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà rìn gínìgínì tí kúmí àti kú yóò yẹ pọ̀ rẹpẹtẹ, ibà sẹ́lálà, ibà kanjú abẹ́ǹkò, ibà fayọ̀pọ̀ tiẹ̀, ibà múlùdùn yín náà rèé o, ibà àfipaka, ibà kà síwájú rà. Ẹjá tẹ̀síwájú àròjọ mùsùlùkùn. Gbogbo eléyìí tẹ́ bá pàdé inú Abala Lerefe ayójúlójú fèrèsé ni ó ti wá dàfí ẹ̀yìn tègún fi sọ ẹjá máa wọlé nǹkan èjì sínú àwọn àkórí ìròyìn tá ti mọ dami tútù wájú, tá ti mọ tẹlẹ̀ tútù. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mẹ́nubà lórí ọ̀rọ̀ Fubara ni wọ́n lólódòdẹ ti dá sí i. Àmúbọ̀wá fún yín kí ni olódòdẹ sọ, kí olódòdẹ gangan kọ́ ló gbé ọ̀fíṣíálì Usman àyọ ọgbọ́n ni o, láti ọ̀dọ̀ àwọn tó yí olódòdẹ ká èèyàn bíi méjì làmúbọ̀ tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni a tún mú àwọn ọmọ Nàìjíríà míì wà tó yẹ tún yé ju àlọ́ tán ríran kedere lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Fubara àti Wike ọ̀gá rẹ̀.
bẹ́ẹ̀ náà ni àtúngbọ́ ayé ọgbọ́n ni o wọ́n ní Fubara ti wà ní France. Mo ní ibo ni olódòdè gan wa, wọ́n kan náà wà ní UAE, wọ́n náà ṣe ń lọ UAE ni àyà náà confirm ẹ̀ fún mi. Wọ́n ní Fubara ti wà ní France. Mo ní ó dá àgbẹ̀yìn débẹ̀ kí láàrin olódòdè sọ. À ń bọ̀ mbẹ̀ àwọn kan ti ẹnìkan mọ́ rùnà sí pọ́n gangan ní gíwọ́rọ́kọ́ ti ń dáná mo ní rárá. Mo ní ẹ jẹ́ kí wọ́n dá sí torí wọ́n ní ọ̀rọ̀ ta ní kí bàbá mọ̀ gbọ́ bàbá náà ni ó parí ẹ jẹ́ kan dá sí kan fọwọ́ létọ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ tán á wà á lọ sí inú ìròyìn kan tó gba orí ayélujára kan tí ìdórí X ẹ̀rọ ayélujára X látànà tó jẹ́ Twitter tẹ́lẹ̀. Wọ́n bá ń fà kò tóra wọn, wọ́n sì ń fà dọ́là o. Ìròyìn iléèwé ìròyìn TVC náà gbé ló ti ẹ̀pà kíyèsí mi sí wípé àwọn ìròyìn tá a mọ́ expect kẹ́ gbé èyí tá a expect kẹ́ gbé lẹ́wà ń gbé kí ló ṣẹlẹ̀ gangan. Wọ́n ní sẹ́mi ò gbọ́ andu kan tó pera rẹ̀ ní Turkey kí ló ti ẹ̀ pera rẹ̀ oúnjẹ ń wò náà kí mọ́ bá Turkey Century. Wọ́n ní Turkey ló wà, wọ́n ní ló bá kọ́ àwọn àsíá orílẹ̀-èdè jọ ló bá kọ unity we make us unstoppable pé káwọn unite papọ̀. Wọ́n bá rí flag Nàìjíríà bẹ́ẹ̀ mo ní àwọn olóríire ni wọ́n ní rárá kí n kàdélẹ̀ ló bá di wípé àwọn Muslim country Islamized country Islamic countries sí Nàìjíríà ti wà ní Islamic country ní ibi tọ́kàn mi kọ́kọ́ lọ lọ́dọ̀ Gumi pé Gumi ni mo lọ Turkey ṣé ìṣòro ló wà lẹ́yìn kínní àwọn wo gangan ló ní kínní làwọn ọmọ Nàìjíríà bá pé síbẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí kí fún náà bá bẹ̀rẹ̀ sí èyí tó lè ṣépè èyí tó lè dúkokò wípé lọ yọ́dànù tá ni wọ́ kí ni ọ́ what goes you. Àwọn Haúsá náà bá ya abo bẹ̀ wípé kí ni fi ń ṣe èèyàn yín ọmọ pé Nàìjíríà Islam country ni ẹ tara yín ẹ lọ wo orí owó àwọn ẹ lọ wo logo àwọn ológun ẹ lọ wo wọ́n sàn ń rìfà wá sí tí ó fi já mọ̀ wọ́n náà làwọn méjọ jù náà pọ̀ jù náà mo ló ti ẹ̀ da a ti ń kìlọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ibi tẹ́ bá jáde yóò lé o àfi bá ṣe ń sọ yẹn lọ́wọ́ náà tún pàkíyèsí wa sí Iran pé ẹ wá òbọn ṣe ń pa àwọn èèyàn ní Iran bẹ́ẹ̀ náà ni Trump ń dún kúkú lájà àmọ́ wọn wípé tí wọ́n bá tún pààyàn bẹ́ẹ̀ yẹn níbi táwọn ọmọ ti ń ṣe protest àfi bá ṣe fi ibì kan hàn wá náà bá juná sí mosque mo ní mosque tí gbogbo ayé mọ̀ rè ní Iran wọ́n juná sí mosque o àmọ́rọ̀ wọn bọ̀ wá fún gbogbo ohun tó jọmọ́ ọ̀rọ̀ àwọn Muslims oníjàgídíjàgan ẹ mọ̀ bá ti là báyìí òkú ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálà àwọn mùsùlùmí oníjàgídíjàgan káàkiri gbogbo àgbáyé inú abala iná lẹ́ẹ̀tì rí inú àkójọpọ̀ òròyìn kì í ṣe Nàìjíríà nìkan náà ti ń pè lójú títì o. ó dà mọ́ mbẹ́ lórí náà ni kò ní dọ́là o bá a bá ti wá kó mbẹ́ tán á lọ tààràtàrà sí ọ̀dọ̀ àjọ NBA Nigerian Bar Association níbi tí wọ́n ti ń sọ wípé kí wọ́n kọ̀ọ̀bù níbi tí wọ́n ti ń pe àkíyèsí Wike ọ̀rọ̀ one chance l'Àbújá yìí ní agbára àwọn olè wọ́n ń jalè wọ́n ti sọ Àbújá di nǹkan míì ọjọ́ òun la sì gbé kọmíṣánná àwọn wa tán sọ wípé ó ti reduce àwọn àjọ agbẹjọ́rò ló jáde ń jọ bẹ́ẹ̀ ni pé táwọn ọlọ́pàá bá ti sọ̀rọ̀ àwọn àjọ agbẹjọ́rò mọ́ fẹ́ takò wọn ibo ni Wike wà àárí o ń bá Fubara jà lọ́wọ́ o bá bá ti wá kó ń bẹ̀ tán á mú bọ̀ wá fún inú àkójọpọ̀ ròyìn bá bá ti wá kó ń bẹ̀ tán á wà dọ́dọ̀ Fayose náà dá sí ọ̀rọ̀ ti Fubara àwọn nǹkan tó sọ́pọ̀ o lára ẹ̀ náà ni wípé only fasting and prayers can save Fubara náà bá bí pé ṣé wọ́n fẹ́ fast fún so fẹ́ gbàdúrà fún ó fẹ́ lórí òkè nítorí Fubara àti ọ̀gá rẹ̀ ó ní kí Fubara máa calm down à ń bọ̀ bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ yóò fẹnu ara rẹ̀ sọ bá ti wá kó ń bẹ́ tán wà dé ọ̀dọ̀ bàkà ló lè nu Abala Sanawole arábìnrin kan torí kó ẹ̀yìn lẹ́sìn ògbèjì ọkọ rẹ̀ ló pa wọn lógun pa nínú ilé kí ló fàjà kí ló fà abádẹ́nu Abala Sanawole láti lò yẹn mọ́jà mẹ́nuba bàbá ti wá kó ń bẹ́ tán á tún wá dé USA níbi tán ti gbọ́ á tún wá dé orílẹ̀-èdè USA àti France níbi tán ti gbọ́ wọ́n ní France ló yẹ kó host G7 summit wọ́n ní wọ́n bá fagilé mú ní kí ló dé wọ́n nítorí Trump wọ́n ní White House sì ti confam ẹ̀ kí ni Trump fẹ́ ṣe náà fi fagilé à ń bọ̀ ń bẹ́ a sọ lónìí náà ni kò ní dọ́là. bẹ́ẹ̀ ni tá a bá ti kúrò mẹ́tàn á mú yín dé ọ̀dọ̀ Minister of Education níbi tó ti ní ká bá wọn sọ fún gbogbo ẹ̀yin òbí o lórí ọ̀rọ̀ textbooks tó yẹ pé tọ́mọ kan bá ti lo textbook tán kì í wúlò fún bóyá àbúrò rẹ̀ tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ wọ́n náà ti pajú ẹ̀ dìbà yìí gbogbo textbook táwọn ọmọ yín bá ń lò tẹ́gbọ̀n bá lò wọ́n ní yóò wúlò fàbúrò yóò ṣe é lò fàbúrò mo ní ó ti ẹ̀dá abẹ́ waste ni tẹ́ ẹ bá ń curriculum tẹ́ ń change curriculum gbogbo ìgbà
kọmọra kìíní ní ìsìn kábúrò rẹ̀ wá bọ́ sí class 3 gbogbo òwe tí ọmọ yẹn lòun tẹ́gbọ́n rẹ̀ lòun class 3 kò lè lò kí ló dé kí lẹ̀ ń kọ́ tó bẹ́ẹ̀ báwọn ọmọ bá wá jáde school náà iṣẹ́ tẹ́ pèsè fún ọ̀dà wọ́n sà ní ti upgrade lórí ẹ̀ à ń bọ̀ ń bẹ̀ yóò múnú wa kọ́lọ́n ṣàjẹ́ kó yanjú lọ́wọ́ wọn kó má tún di ọ̀la wọ́n á tún ní àwọn retract ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n náà ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ àwa àdọ́dọ̀ Dangote níbi tá a ti gbé wọn ní Dangote tún ti padà sí orí ẹjọ́ àti ẹ̀sùn tó fi kan Farouk Sanusi Laudu ó níbi tóun ó ti Sanusi ní ìsìn ó ní ọ̀dọ̀ àjọ EFCC ni ó nítorí ẹ̀ ló ń ṣe fẹ́ withdraw ẹ̀ lọ́dọ̀ àjọ ICPC wọ́n láwọn rò pé bóyá olóòṣẹjọ́ mọ́ ni ó ní rárá o bẹ́ẹ̀ ó ti wá bẹ̀rẹ̀ báyìí o ó ní gbogbo ẹ̀sùn pátápátá tó ń fi kàn ó ní gbogbo exhibit ẹ̀ gbogbo witness gbogbo ẹ̀rí ló ti wà ńlẹ̀ ó ní àjọ EFCC ló ń fẹ́ kí wọ́n mójútó ẹjọ́ yẹn á fún yín lọ́pdéètì lórí ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bóyá ICPC ó wà jáwọ́ ńbẹ̀ bóyá wọn ní jáwọ́ ńbẹ̀ àmọ́ bàbá tí wàá kó ń bẹ̀ tán á tún gbé yín dénú ìròyìn kan níbi tá a ti gbé wọn ní Tinubu-Shettima to spend 9.3 billion naira on travels and food lórí oúnjẹ jíjẹ àti travel 9.3 billion naira fún 2026 àyà ni kò pọ̀jù náà fún number 1 àti number 2 citizen mo ní nínú gbogbo kìíní náà sáà náà wọ́n san tax à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀là àgbẹ̀yìn débẹ̀ o wára ti wá kó ń bẹ̀ tán àwọn àmẹ́nulé orí ọ̀rọ̀ tax wọ́n ní àwọn ọmọ Nàìjíríà aláṣejù bàbá ṣe tẹ́ lálá tó rù kùs wọ́n ní ilẹ̀ fast wọ́n lélẹ̀ ó dúró sókè ní kò wálẹ̀ o wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ti ń take advantage ara wọn gan-an ní ibi tó bá dé ní ìsìn wọ́n ń tẹ́wọ́ gba tax ẹlòmíì gan tí ò tiẹ̀ yẹ kó gba tax wọ́n ń tẹ́wọ́ gba tax ni mo ní a wà sọ̀rọ̀ lórí ẹ̀ o à ń gbé èèyàn kan náà bọ̀ tó sọ̀rọ̀ tó dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ọjọ́ ajé kò ní sọ. Ó dáa ní rí ìdúrà ìran nínú gbogbo abala àkórí ìròyìn ní pápápá ẹja ya píkṣọ̀ wa náà abala àfipàkà abala Sanawole abala àfipàkà abala Sanawole abala pọ̀ abala Mushin ọlọ́ṣà ẹ wọ́n pè mí ní ibà kùsàmọ́ o. N ò wà kùsà mọ́ owó orí mi ó ti smooth o ìgbà tí mo wà kékeré ni o ibà tanmọ́nà mọ́ mi tó rántí orúkọ yẹn yóò sì yẹ tanmọ́nà wọ́n pè ní tanmọ́nà náà ó yẹ ẹ ní mi ò sọ pé kẹ́ ẹ ní tanmọ́nà àbí ká tún ṣe abala tanmọ́nà ẹni jíjì yóò yẹ kò ní yẹ àbí pàkà ẹmọ́jà waste time like àbòsí mọ́mí yẹmí ìgè ẹ̀rín òjọ̀kọ̀ ọ̀nà mọ́ sáà ní ayọ̀ ló bá dé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alákọ̀ọ́kọ́ náà abala àfipàkà Abala Sanawole já lọ tààràtààrà sí ọ̀dọ̀ arábìnrin kan ní Òjòdú lọ́rọ̀ ti ṣẹlẹ̀ o níbi tán sọ wípé ọkọ rẹ̀ tó ti pa ó sì gún pa wọ́n sì níyẹn ń ṣe ọbẹ̀ lọ́wọ́ wọ́n ló tún fi májèlé sọ́bẹ̀ ó sọ fún kan náà àwọn ọmọ bóyá ọmọ rẹ̀ ní àbí ọmọ tán gbà tọ̀ òun ló kọ́kọ́ kìlọ̀ fún yẹn wípé òun fẹ́ gbé ìgbésẹ̀ kan o pé kó wá máa lọ ó fóun lówó pé kó kó ń bẹ òun ò fẹ́ kó wà ń bẹ pé òun fẹ́ ṣe nǹkan kan ìgbésẹ̀ tó ń fẹ́ gbé máa ní agbára ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbóbó kí ni arábìnrin yìí wá ṣe tó fi pa tó fi gún pa ilé ayé yìí ti wá di nǹkan o kọ́kọ́ àtayá sì súnú lé kí wọ́n á níra wọn sínú kẹrù wa mọ̀ bàyìn kẹ́ ẹ mọ́ lè díjú kẹ́ ẹ mọ́ sọ́ra yín pé ta ló kọ́kọ́ sùn ẹ bá ń tẹ̀sí ní agbára. All the children dey come in dey go out they were here to look television. She wanted when I want to buy something I take my girl. He's about to do something that I don't want me to be involved. I said, no, I did refuse to collect the money that I want to give me. I did not collect the money. I came back, he said I should go. I came back inside. I was standing inside the kitchen again, doing some things. He called me the third time again. He called me back. When he called me the second time, he was not telling me that. He said that he's about to do something this evening for daddy. But he didn't tell me anything about mommy. That he's about to do something for grandpa. I've not touched the food though. I bought 20,000 fish, clinical, everything. I don't eat meat. Another resident said this was not the first time the woman was abused. There was one time she called me and she told me that I should come to the house, that she's very sick.
When I got here, I saw all over her neck, all over her neck. She was black. That was like last year, August. And I told her, I said, are you going to continue like this? And she said she tried to go and look for an apartment, that she even found one, that her husband's sisters are abroad, that they said she should not go and look for another house. That her husband was told her that she started coming, like, stabbed, what happened, why would he stab her? So I started coming from the island. My office is at the Kate, so I had to rush down to the hospital. Going to the hospital, she has passed already before I got to the hospital. Ó náà lẹ ti gbọ́ yẹn, wọ́n ní ọkọ ìyàwó ti fẹsẹ̀ fẹ́ o, ó ti júbà ìhòòrò, wọ́n ní ẹ̀yìnkùlé tó gbàrẹ́ o, tán bìlíìfù kò gbà, wọ́n ní ṣùgbọ́n ọdún mélòó ló fẹ́ fi sá, pé ẹgbẹ̀rún sàámù rẹ̀ ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ara ọbẹ̀ tán náà ń sè tí bàbá tó jẹ́ níbọ̀ wọn, wọ́n ní ìgbà mìíràn mọ́ mú ATM àwọn lé lọ́wọ́, pé kódà arábìnrin tán pa ìgbọ̀n ìmọ̀ ràn wọ́n lọ́wọ́ ńgbà mí, ìmọ̀ ń ṣe oúnjẹ fáwọn, ìmọ̀ bá wọn ra oríṣiríṣi, bóyá ara ló wá ta ọkọ tó fi pa kò yẹ a, ó sá ti júbà ìhòòrò ṣùgbọ́n wọ́n ó bà á láìpẹ́ láì jìnnà. ṣùgbọ́n àyà ló wá ń já mi sí ní ìsìn wípé wọ́n fi ìròyìn kan sọwọ́ sóhun pé update lórí ọ̀rọ̀ yìí, ọkọ lẹ̀ ń wò ìyàwó tó dolóògbé rèé o, wọ́n lọ́mọ 3 náà bí, wọ́n ní ọkọ náà ti kú, wọ́n ti rí ibi tó kú sí, wọ́n ní sàlẹ̀ odò ibi tó fò, ìgànnà tó fò ní àràǹdí ibi tán ń gbé ládùúgbò wọn níbẹ̀ lórí ìpa rẹ̀ sí. Wọ́n bá fóònù 2 lọ́wọ́ ẹ̀, tìyàwó rẹ̀ àti tiẹ̀, wọ́n bá ATM lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n sáré pé ó ṣera rẹ̀ léṣe, ṣùgbọ́n wọ́n ní ìwádìí ń lọ lọ́wọ́, wọ́n gbókù tiẹ̀ náà, wọ́n rè ṣe wọ́n fẹ́ lọ bá wọn ọlọ́pàá kán lè gba ìyọ̀ǹda láti jẹ́ wípé kí wọ́n ṣe autopsy fún àwọn méjèèjì. Wọn láwọn ọmọ 3 tán wá dà sí ogod báyìí, kí ló lè ṣẹlẹ̀ tán lè fi para wọn? Àbọ̀n ti lọ ṣe DNA àwọn ọmọ yẹn, kí lẹ́yìn lérò? Àbọ̀kọ yẹn lọ ṣe DNA àwọn ọmọ tí ò fẹ́ tóró sọ fún kanú àwọn ọmọ rẹ̀ wípé òun fẹ́ ṣe tí ò dá o, pé kó máa lọ. Àṣẹ ọjọ́ tí wọ́n rí àwọn òbí wọn last nìyẹn, kankan ló láti ṣẹlẹ̀. Àmọ́ wòye kọ lẹ́tà alẹ̀, ẹ jẹ́ àdóde ìwádìí wọn, àmọ́ bó ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n mọ́jèlé tán wá fi inú ọbẹ̀ kò yé wa. Ó dà, á dúró ká gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ lẹ́yìn ìwádìí. Ọ̀rọ̀ yẹn ò yé mi ò mọ tá a sọ sí o, torí tí ọ̀rọ̀ ẹ̀rù bá ti ń wọnú ìgbéyàwó, téèyàn ò lè dá sùn tó mọ̀ sọ tẹ́ mọ̀ sọ̀rọ̀ yín lójú lẹ́sẹ̀, téèyàn bá sì ti sùn lọ, àbúrò kùnù ẹ̀ ń fẹ́ sọ ẹni tí ń sọ yẹn ò sì lè gbọ́n tó ibi tí ó fẹ́ ojú oorun ló fẹ́ gbọ̀n bẹ́ lọ́wọ́ rẹ̀, àgbègbè tó bá fẹ́ ṣe fún ọ sójú oorun ló fẹ́ mọ̀, kó o mọ̀ lálàá rẹ̀ bọ̀ gan kó tó jí padà sójú ayé, bọ́ bá fi jí sójú ayé wá sí kọ̀ọ̀kan nara náà. Kó lóun ṣàánú wa o, bí náà ò bá wọ̀ mọ́, ó sì rìn lọ́tọ̀, kí ló lè ṣe fún ọ tó bẹ́ẹ̀? Ibẹ̀ náà la tún ti wá ń gbọ́ tí bọ̀dà Fẹ́mi Kútì tán náà ganu sí máìkì tán ní àwọn náà fẹ́ sọ experience àwọn fún wa. Á sọ Yorùbá ni o, torí èèbò náà sọ, ẹ kàn máa wo fọ́nrán wọn. Wọ́n jẹ́ ó yé wa, wọ́n nígbà tí àwọn ń fẹ́ ẹni tán pè ní ẹni tó jẹ́ ìyá ọmọ wọn. Wọ́n lọ́jọ́ kan náà kàn wọlé nínú bedroom, láti inú bedroom jàre, wá kíhàn náà ni. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn èyí ṣe gbémi tán, wọn èyí ṣe gbogbo fẹ́fẹ́rì ti ìyàwó, àwọn celebrity yẹn, ṣé ọmọ Fẹlá ni ó sì àwọn ṣe fẹ́fẹ́rì ti ìyàwó, gbogbo àwọn tí bàbá rẹ̀ fẹ́, mélòó ló mú lọ ṣọ́ọ̀ṣì nù wọn? Ṣùgbọ́n mo gbọ́ kó ṣe ìyàwó fún àwọn bíi mélòó kan lẹ́ẹ̀kan ṣoṣo. Lọ́rọ̀ kan ó ní lòun bá jáde, kò mọ̀ pé òun ti jáde nínú bedroom, ó ní ló bá ń gbẹ́sẹ̀ lé orí àga, orí tébù òun, ó jókòó sórí àga tó mọ́ jókòó sí. Ó ní with respect, ó ní àwọn èèyàn kì í jókòó sí òun nìkan ló mọ́ jókòó torí wọ́n respect òun, ṣùgbọ́n nígbà tó ti jẹ́ àfẹ́sọ́nà, ẹ mọ̀ sí finish mọ́ wà láàrin ìtọ́ àfẹ́sọ́nà. Mi ò lè pè níyàwó torí inú fọ́nrán yẹn kò pè ìyàwó rẹ̀, ẹjá pè girlfriend ẹ̀, ṣùgbọ́n wọ́n ti bímọ fúnra wọn. Ó nígbà tó ti jẹ́ àbíká pè ìyàwó, nígbà tó ti jẹ́ ìyàwó òun, pé òun wò pé jókòó bẹ́ẹ̀, kí ni ò lè jókòó bẹ́ẹ̀ fún. Ó ní ṣùgbọ́n oríṣiríṣi lòun ti ń gbọ́ ní shrine Kalakuta, pé in fact àwọn èèyàn mọ bàbá àwọn ọmọ òun tó wọn mọ̀. Ó nígbà tó wá make a call, pé ó wá ń pẹ́ ní ẹni boyfriend, wọ́n jọ ń ṣe wẹ̀dẹ́ I love you lòun wá ká mọ́ bẹ́ẹ̀, kò mọ̀ pé òun ti wà lẹ́yìn. Ó ṣáàyí mọ́ ń lọ́wọ́, ó ní gbogbo nǹkan ló fi búra, lòun wá ní ó dáa mú fóònù wá, ó ní kò fẹ́ fi fóònù lẹ̀, lòun wá ní òun ò bọ́jà, ṣé bí ó sọ pé kì í sọkùnrin lòun bá sọ̀rọ̀ ni, bára rẹ̀ bá wọn, mú fóònù wá, ẹ má jẹ́ kẹ́rì ọkàn jẹ́ ọ̀, ló bá fagídí mú fóònù lóun lọ́wọ́. Ṣé ẹ sì mọ̀ pé psychology ní lò,
àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ wọ́n máa dá fóònù yẹn padà bó ṣe mú lé wọn lọ́wọ́ pé tó tiẹ̀ fi mú fóònù lé lọ́wọ́ yẹn àjẹ́ pé kò sí nǹkan kan wọ́n ní Fẹ́mi ò dúró ń bẹ̀ o Fẹ́mi wá pè wọ́n lọ́kùnrin ló gbé pápápá ó ní I miss you too sẹ́mọ̀ ó sáré kọ́ọ̀tìkọ́ yẹn ni n tí ó ká mọ́ ọkùnrin yẹn lẹ́nu náà ló tún wá sọ fún padà ó ṣe wà jẹ́wọ́ lẹ́gbọ́n ló wá ti òun sí wípé nítorí ló ṣẹlẹ̀ yìí ó strange o ìbá dáa kó o ṣe DNA o nígbà táwọn ó ṣe DNA ó ní méjì inú àwọn ọmọ òun ṣe bàbá wọn ó sì fẹnu ara rẹ̀ sọ ó lóun kìlọ̀ fún kàn tó fẹ́ra wípé òun ṣe olóbìnrin kan o òun ò mọ bó ṣe mú ara dúró o òun mọ̀ ọ́n ṣe síbi ṣe sọ̀rọ̀ ní alágbèrè ló mọ̀ ọ́n jápo ní bàbá àwọn lòun fi jọ́ o ó sì mọ̀ ọ́n bí wọn náà bá ń ṣe irú ẹ̀ ò bá jẹ́wọ́ fóun náà máa mú ní láfíríkà obìnrin ò lè sọrú ẹ̀ mo lè láya méjì kò sí ní tó burú mo lè fẹ́yàn lẹ́lẹ́yà lọ́la mo fẹ́ alẹ́ àwọn ìyàlé náà ni ṣùgbọ́n bóbìnrin bá dán wò tó bá dán wò yóò dán tán mo rò pé yẹn náà fẹ́ gbẹ̀san ni nígbà tó ti kìlọ̀ fún ọ tó bá sì mọ̀ pé ò ní dúró ó wá ní kó rè máa pa ọmọ àlejò ó lè máa pa ọmọ àlejò sọ́dọ̀ rẹ̀ ó ní tó da àwọn rúnumú ní ọ̀rọ̀ ìgbéyàwó láyé ọba olúwa mi fi lélẹ̀ pẹ̀lú àṣẹ ni ṣùgbọ́n àwọn èèyàn ti ń dàrú ẹjá kó ń bẹ ẹjá wá dé ọ̀dọ̀ arábìnrin tó fẹ̀sùn kan Pastor Chris wọ́n lóríṣiríṣi ìgbésẹ̀ ní Pastor Chris ti ń gbé Doris ẹmọ́jẹ́ àṣà tó tónú kan lé lórí ẹjọ́ fi ẹnu ara rẹ̀ sótú àwọn àṣírí kan báyìí mo ní Jeremiah was not happy. Prophet Jeremiah went to Fufi and now promised me to buy me a car. I should take any car of my choice. The first car I will send you the way the chat went. The first car I chose was Lexus, and he said it was expensive, which was 78 million. The second one I chose was Mercedes, 45 million. So I told them to send me money for this one, that is 45 million. I will complete it and buy the car that I want. I have that in chat. I will send to you as well. So Jeremiah said, okay, it was a 3-week call. After this time, I didn't have Prophet Jeremiah's number. I've never met Prophet Jeremiah one-on-one in my entire life. It was always 3-way call between Chris, me, and Prophet Jeremiah. So it was at this point that Chris told Jeremiah to send the money of that car to his account. We were on 3-way call. So when we cut off the call, and I asked him, why would you say that? That I have my own account. He said no. That he does not want Jeremiah to have my number. Because Jeremiah has come to his, I don't know whether it's true or not, but this is what Chris told me. That Jeremiah has come to his church before and got someone pregnant. And when he got someone pregnant, they used 10 million to cover it. This was what Chris Okafor told me. So whether it is true or not, I don't know. Now, when he said that, that was why I said, okay, use your account. Mind you, I was his girlfriend. It's my boyfriend, so whatever he says, it's okay. Jeremiah sent him money. Chris told me that Jeremiah was sending the money. I will send you a chat. So it was at that point that Prophet Jeremiah started sending the money. He said, Chris now told me, which I'm going to send you the chat, that the man was sending the money, 3 million, 1 million, but that was what he was sending to me. Pieces by pieces, to the tune of 10 million naira. When I now asked for the money, let me go and pay for the car. I said, the man is stingy. In fact, he's ungrateful. I should not talk to him. He doesn't want to talk to him again. He's ungrateful. All these people that do not go to school, that school is not a scam. That, all these ungrateful people, I should just forget it. I left. 6 months later, I started looking for money. I wanted money for something. And mind you, people were showing me, I did not collect money from Chris. When you were, there's only 300,000 that you collected. When I was going out with Chris, I was having money. But were you able to confirm that Papa J did not send the whole money to Chris? I'm coming now. I'm telling you the story. Mind, people say I did not collect money from Chris when I was going out with him. When I was going out with Chris, I had money, I had resources. So there was no need for money. It was love for me. It was hypnosis for me because I don't think it was love. Now my eyes is clear. I don't think it was love. I think I was hypnotized. So when throughout my dating Chris Okafor, the only money he had ever given me, which was 2023, 300,000, which was when I was asking money that I needed money after that case. Well, at that time, I wanted 1.8 million to travel. Chris now gave me only 300. That was when I said, by the way, your friend is owing me. Why don't I call your friend to? I said, no, forget that. I don't want to talk to him. That was when I reached out to Prophet Jeremiah's brother, who now told me, when I told him the whole thing I did, because I had to open up to him, then he now called Prophet Jeremiah. Jeremiah said, no, that girl helped my case. I promised to buy her car. I have sent the whole money to Chris. I have my proof.
The guy now put me on 3-way call. And I spoke to, I was also sending you my chat with for Jeremiah 3 days ago. I will send you my chat with him where he also confirmed it. I have given Chris the money. Why is Chris doing this thing? You tried. You protect, you revealed so many things that helped us in the case. Why is he not doing this? Prophet Jeremiah now called Chris immediately. Chris was in America. Give this guy money now. Chris said, please, that he's building a hotel. That he borrowed money from bank. That Jeremiah should help him and pay. Jeremiah said, I can only do 7 million for you. But then he said he will pay that 7 million, then Chris paid 8 million. I don't know, but whatever they wanted to pay was to amount 15 million. Because Prophet Jeremiah was begging me to collect 15 million and let go the rest. I said, no. The money was 45 million. He gave me 10 million. Remaining 35 million. They said I should take 15 million and leave 20 million. I said, no. We had that argument. They said, no. They said, okay, they paid 15 million to me through the brother who now transferred it to me. And I asked them, when are they paying the remaining one? I said, 1 month later. 1 month later, I called Chris. Chris blocked me. Where is my money? When was this? This was 2020. When I was drawing the money was 2023. 2023. That's when I was. So this is how they used to be sharing our tight money. 10 million to this space in 30 million. No, this was 2024, not 2023. Hi, God. 2024. Please continue, my dear. So 2024, that's when I started drawing the money. So when I started drawing the money, Chris now said he was going to. After that 1 month, I asked for the money. Chris had to involve one blogger like that. Chris now started posting my and my miscarriage video. I was pregnant. I got pregnant for Chris during our relationship, and I miscarried the baby. So when I had miscarriage, they were doing evacuation. So in that hospital, they made a video and I sent it to Chris. So Chris had that evacuation process. Then he now went to say that he wants to send it to a blogger to use it as blackmail. That I was doing a. Ẹ rí pé ọ̀rọ̀ rírùn ni ọ̀rọ̀ yóò dẹ̀tí létí ó ní body odor ọ̀rọ̀ ẹnu gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nínú ìjọ yìí. Àwọn pásítọ̀ gbàlódé ẹ ti mọ̀ wọ́n ará ó rò fún yín kò ní ìdí kẹ́ẹ̀sẹ̀ mọ́ wọnú ẹ̀mí kẹ́ tó mọ̀ wọ́n. Ṣùgbọ́n àwọn èèyàn ni ò fẹ́ gbóòótọ́. Ẹ wo tán fi owó táwọn ọmọ ìjọ ń dá ṣe. Ó rẹ̀ káàbọ̀ padà ẹ mọ̀jà pẹ́ńbẹ̀ ẹja wa lọ sọ́dọ̀ arákùnrin kan tí gbogbo wa mọ̀ Jimova òun ló ní Zenith Bank. Ó sọ̀rọ̀ kan tó ta sí mi létí ó sì ṣe mí gìrìgìrì. Ó ní 20 million as far back as 1990 ló ní lọ́wọ́ tóun fi bẹ̀rẹ̀ Zenith Bank. Àyálówó ńlá mọ̀ nígbà náà mo nílò òótọ́ ni ṣùgbọ́n 20 million. Ọlọ́run kírú 20 million yẹn wá rè kó tún lè dá báǹkì lẹ̀ ní ìsìn. Àyà ìwọ náà mọ̀ dá báǹkì lẹ̀ ó ní bẹ́ẹ̀ ni ọ̀gá àwọn òun ó gbà mí síṣẹ́. 20 million naira in 1990. That is about $5 million at the same rate of 4 naira to the dollar, thereabout. Back then, very different now. At the same time, 20 years later, Zenith Bank shareholders funds was $4 billion. From $4 million to $4 billion. You can do the math. It will give you some thousands percentage return. Okay, so what's the secret? For the young people watching who want to know how to make it like you made it, what's the secret? They should remain focused. They should remain determined. This kind of numbers, this kind of return, you don't get it even in God's own country, America. You don't get it in Europe. You don't get it in Russia. You can get them in Nigeria. There must have been challenges along the way. Share that with us. Yeah, definitely. You will always experience adversity, challenges in any business initiatives, either it's in Europe or it's in America. There has to be those. But those are the areas where many people really give up. Just don't give up in Nigeria. Don't give up. What we're doing at that point in time, we will build our own roads to our branches. If we're building branches in some cities, towns where the roads are not good enough. We have also bought power plants. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan wọ́n ní sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn jàre. Nàìjíríà lè ti lè méèkì ẹ̀ bẹ́ẹ̀ kò lè méèkì ẹ̀ ní Europe kò lè méèkì ẹ̀ USA wọ́n lóòótọ́ ló sọ wọ́n nítorí Nàìjíríà àpapín-pọ̀ wọ́n ní gbogbo olówó náà kọ́ o àwọn olówó kan wà tọwọ́ wọn mọ́ o. Wọ́n kàn sọ wọ́n scarce ní Nàìjíríà ni làwọn èèyàn bá wojú mi wọ́n lọ́lọ́bùsì ni kí làwọn ń sọ kí ni ìwọ náà ń sọ kì í ṣe the same thing. Mo ní mọ́ wo ọwọ́ rẹ o ìwọ náà gbé gbèsè o tọ́lọ́run bá ti fi ìbùkún sí irú àwa ní ìsìn àtìgbà tí màámi ti dárúkọ àyàpè ni mo ti ń wò pé ó dẹ̀ yẹ ká ní àyàpè company o yóò sì ṣeé ṣe láti Ọlọ́run Èdùmàrè ẹjá tẹ̀síwájú. Ó rẹ̀ ẹjá wá fẹlẹ́ ìkánlẹ̀ ẹ̀nú Abala Sanawole ẹjá dé ọ̀dọ̀ arákùnrin kan tán ní ọwọ́ bà ọmọ Australia ni mo ní kí ló ṣe wọ́n ní ó rìnrìn àjò wá Nàìjíríà náà ni wọ́n ní wá kówó ńlá wá cash kò sì declare ẹ̀ mo ní ǹjẹ́ òun ṣe 10,000 lẹ́yìn gbọ́dọ̀ kó báyẹn $10,000 tó bá ń lọ Nàìjíríà the highest tó lè kó ń jọ bẹ́ẹ̀ $10,000 ó sì gbọ́dọ̀ declare ẹ̀
tó bá ti ju 10,000 lọ báyìí o gbọ́dọ̀ declare 10,000 gan ń fọ́jà 9,000 gan mọ́ ṣe mistake rẹ̀ wọ́n mọ́ ṣe máa ń mú yẹn o declare rẹ̀ tó bá ti mọ̀ pé cash ló ń kó lọ èlò náà wá bá lọ́wọ́ rẹ̀ $800,000 ní dọ́là wọ́n tún wá bá 651 euro lọ́wọ́ ẹ̀ wọ́n ní kí ló fẹ́ á fi ṣe irú investment wo ní kọ́bọ̀ Nàìjíríà mú ní ó lè jẹ́ investor ní òun ní rọ́ ni wọ́n ní irú investment wo nìyẹn wọ́n láwọn ń fura sí kó mọ̀ jẹ́ ọ̀nà tán mọ́ gbà tán mọ́ fi wá finance terrorism pé gbogbo ọ̀nà náà gbà ní ìsìn wọ́n ti mọ̀ pé àwọn ń ká wọn tán bá ṣe digital tán bá lọ sórí kinní gan orí crypto wọ́n náà ń ká wọn ní ìsìn ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ díẹ̀ ń bẹ̀ bá bá padà dé ká wá tẹ̀síwájú nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Of $800, 655,000 euros, equivalent to about 2.28 billion naira. The Austrian was arraigned before Justice Yelim Bogoro on a 2-count charge. Counsel for the prosecution, Bilikisu Buhari, had informed the court that the defendant committed the offense on the 13th of December and was arrested with the foreign currencies which he failed to declare by officers of the Anti-Money Laundering Unit of the Nigeria Customs Service at the Murtala Mohammed International Airport, Ikeja, Lagos. But the defendant pleaded not guilty to the 2-count charge when it was read to him. Based on his plea of not guilty, the prosecutor urged the court to remand him in the facility of the Nigerian Correctional Services pending trial. Odò náà lẹ ti rí yẹn káàbọ̀ padà wá àròjọ mùsùlùkùn ẹjẹ́ wá tẹ̀síwájú nínú àkójọpọ̀ irọ́ ẹjẹ́ àfẹ́lẹ́ ìkún ẹmọ́bìnú ẹjẹ́ adarúkọ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ arákùnrin tó ń pín píṣọ ẹ̀ kiri yẹn wọ́n ní ifá ò tí ì mú yàn kankan o wọ́n ní ọjọ́ Monday ní àwọn ìdílé Fùsẹ̀ǹdúwà náà dá fún gbogbo ayé wípé ẹ mọ̀ wọlé ẹ mú Àwùjalẹ̀ lọ́jọ́ Monday o wọ́n ní ṣùgbọ́n àwọn fẹ́ẹ́ fi tó yín létí àwọn orúkọ kan àwọn tí àwọn ti shortlist àwọn méje náà kójú òṣùwọ̀n degree by degree. Amótúnṣe wá rí list míì náà tó ń forúkọ bàrà wá sí òsì nísàlẹ̀ ayábánikà dáadáa wọ́n ní bàrà wá sí ònà fi ṣe olórin ọjọ́ yẹn lọ́jọ́ táwùjalẹ̀ lọ́jọ́ tó bá fàwùjalẹ̀ jẹ́ pé bàrà wá sí ni ó kọrin mú ní tẹ́lẹ̀ nǹkan wọ́n ní kò sínú orúkọ tán fi síta o orúkọ bàrà wá sí òsì ń bẹ o so wọ́n ní ọ̀rọ̀ ti níyànjú bàrà wá sí òsì nínú àwọn tó máa ja Àwùjalẹ̀ wọ́n ti shortlist àwọn méje ṣùgbọ́n percentage tán wá fi síwájú wọn ni òye mi àyá. arákùnrin tó ń pín àwòrán rẹ̀ kiri tá a lù lánàá táwọn náà ń béèrè pé ẹ̀yin ọmọ Ìjẹ̀bú-Iṣẹ́ ti yan Àwùjalẹ̀ tẹ́jẹ̀ àmọ́ ni wọ́n lòun náà wà lára àwọn ó kojú òṣùwọ̀n wọn kì í ṣe èèyàn kan wá ní degree by degree percentage by percentage. Number 1 Prince Adéyẹmí Adélékè Akíìmù Olúfádékẹ́mi line ìdígi táwọn ti wá ní Fùsẹ̀ǹdúwà nìyẹn wọ́n ní 61% wọ́n kojú òṣùwọ̀n wọ́n ti yẹ̀wò dáadáa. Wọ́n ní Prince Brisiriu Olúkòókù Adésìnbọ̀ line ìdígi táwọn ti wá nìyẹn wọ́n ní 31% mo níyẹn kéré díẹ̀ o. Prince Ọláwálé Yusuf Oríọlá Olúfádékẹ́mi line àwọn àti Akeem náà jọ wà ní kìnní wọ́n láwọn yẹn wọ́n ní bóyá ìgbà àtàbúrò ni wọ́n ní 41%. Ọ̀túnba Ayọ̀dèjì Òsínbọ̀gùn Uṣenáwọ̀ line tán tí wọ́n ló ga ju 64%. 64% gbìyàn ní kìíní mú torí èmi ò mọ̀ tán fi ṣe òdiwọ̀n percentage yìí o eléyìí tẹ́ ti wá fi percentage sí tá a ti mẹ́lẹ̀ tó ṣe jù ṣé tẹ́ bá lọ gbé fún ẹni tí percentage ẹ̀ kéré tẹ́ ẹ̀ sọ bí ọ̀rọ̀ percentage ṣe jáde ṣé kò ní díjà naturally ní ìsìn irú Ọ̀túnba Ayọ̀dèjì Òsínbọ̀gùn yìí Uṣenáwọ̀ line àwọn nìkan náà wá láti Uṣenáwọ̀ line kò sẹ́ni tó bá wọn dùn bẹ́ẹ̀ tí kò wà ní díjà. Prince Abímbọ́lá Ọ̀nàbánjọ ọ̀nà ń pín picture ẹ̀ káàkiri lánàá Òṣínúgà line ìdí igi Òṣínúgà ló ń ti wá 45% ó gbìyànjú. Prince Adémọ́lá Adéríbigbé Òṣínúgà line náà ti wá 26%. Prince Adébọ̀wálé Ògúnwọ̀ Adébíyì line ìdí igi Adébíyì náà ti wá ìyẹn 40%. The lineage of Ọba Àwùjalẹ̀ Fùsẹ̀ǹdúwà ilé ìyá ní agbára ilé ìtẹ́ ti fi percentage sí ẹ̀bá kan forúkọ wọn sí ni pé àwọn tẹ́ shortlist yìí o ilé ìtẹ́ ló ń fi 64%. àwọn olóògbé kìíní ìjáde ṣé ìdílé Fùsẹ̀ǹdúwà mọ̀ sí di Àwùjalẹ̀ studio olóríṣiríṣi là ń rí o kó wọ́n jẹ́ pé àwọn tán ti sanwó fún àwọn blogger tán ti sanwó fún náà ń lo orúkọ Fùsẹ̀ǹdúwà mo rí receipt kan bí náà Fùsẹ̀ǹdúwà ruling house ẹ mọ̀ jẹ́ kan tàn wá àwọ̀ tí ìgbà pé Fùsẹ̀ǹdúwà lòun hàn torí Fùsẹ̀ǹdúwà ò ní fẹ́ jẹ́ kí
tá a bá wọ́n pẹ̀lú percentage tán fi sí ó ní 64% láwọn èèyàn ó fojú sí lára. Kí lẹ wá kórúkọ gbogbo wọn síta sí nígbà tẹ́ ti mọ̀ pé èèyàn kan jù kan lọ. Wọ́n sì fún wọn criteria tán wò. Ẹ mọ̀ jẹ́ àpẹ́jù mẹ́ àmọ́ retí lẹ́nu wọn. Báká tó parí ìròyìn tán bá fún wa ní update á jẹ́ kẹ́ mọ̀. Ó yá àyáwájú adébẹ̀nú abala ẹ̀wọ̀n olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn ní pápápá ni ó sí o mọ̀ pẹ́ o. wọ́n wá tó kí ẹ̀yàn lólùfẹ́ káàbọ̀ sínú abala yẹn abala comment section àti mọ́mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní God bless NJ governor. Ẹ jọ̀wọ́ kí ló ṣẹlẹ̀ sí ọmọbìnrin yẹn? Wọ́n wọ́n ní kì í ṣe New Jersey yàtọ̀ o. Wọ́n lára àwọn kólónì British ni wọ́n dá yàtọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni. Mọ́ mi Tóyin Nọ́rì wọ́n ní Rivers State Governor don't turn to Bobrisky. Kí lẹ rí o? Bó ló ṣe turn to Bobrisky? Mọ́ mi Ajẹ́kẹ́mi Balógun wọ́n ní Uncle Bobby we shall all die one day but definitely not in hurry to go. Ni Chief Iyamokun. Mọ́ mi Olútóyìn Yewande Lawa wọ́n ní Bacillus cereus is a yeast forming bacteria that cannot be killed even by eating it with higher heat temperature of over 1000 degrees. It is a deadly bacteria. Ẹ kú sí Ọ̀gbẹ́ni Bobby kò gbọ́dọ̀ ṣe mistake wọnú ara nìyẹn o. Ibo lèèyàn ti lè kó ara oúnjẹ wo ara nǹkan míì wo lèèyàn ti lè kó ẹ já wá sí o. Mọ́ mi Jẹ́mílà Gbájí wọ́n ní brother Bobby mo kí yín ẹ kú iṣẹ́ o Ọlọ́run lẹ́ ń kí o àwọn gbìyànjú ni mọ́ mi. Àti bàbá mi Ṣàdé wọ́n ní bẹ́ẹ̀ ni ìdí apẹ́ ní along Iwo road religion and Nigeria 5 and 6 ní àyà thanks wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àyà wọ́n fi love àti nǹkan ìpanu ránṣẹ́ ọkọ̀ dúdú ọkọ̀ pupa àyálẹ̀ ń ké sí o. Àti mọ́ríàmọ̀ mo ní fárẹ́ mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò ọpọlọ yín kò ní dọ́ba mi mùsùlùmí ni mí ṣùgbọ́n bí àwọn ènìyàn ṣe ń kírun lójú títì yìí kò bá ojú mu rárá o. Tí nǹkan pàjáwìrì bá ṣẹlẹ̀ ńkọ́ níbo ni mọ́tò máa gbà kọjá imagine kí wọ́n máa gbé bóyá láìsàn bọ̀ kán sì máa rọ̀ọ̀sì ẹ̀ lọ hospital pẹ̀lú ambulance. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ Abduldan McCarthy wọ́n ní Jersey wà ní UK just as New York and New Jersey àti New York ní USA. Oúnjẹ ọbẹ̀ ni pé mọ̀mọ́ wa nìkan ló mọ ibi tí Jersey wà mọ̀mọ́ wa kan ló mọ ibi tó wà gbogbo àgbà o bàbá mi. Ó wà láàrin France àti mọ̀ mi àárín adé nìkan àwọn náà gbà bóyá ààrẹ lómi tó tún gbà lẹ́yìn wọn wà láàrin France àti England kò sínú England rárá ṣùgbọ́n wọ́n ní kólónì England ni. Bẹ́ẹ̀ náà ni Mohammed Tóyin Nọ́rì wọ́n ní ibà kúrúkùsà ṣé mi lè ń bá wí ta ló ní kúrúkùsà kùsà ni mo ní mi ò ní kúrú mọ́ o. Mohammed Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ẹ̀sìn kú iṣẹ́ ìlú ọlọ́ọ̀ni ṣiṣẹ́ rẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà ó ti di ọ̀rọ̀ sùnùkùn tó ń fojú sùnùkùn wò wọ́n ní kí ní nice weekend àtẹ̀yìn náà àti gbogbo wa wọ́n tẹ love alárànbarà rẹpẹtẹ sí mi. Miss Olúfúnkẹ́ Fájimolú wọ́n ní pẹ́ńsìn Màgége jẹ́ ibi omi ìjọba tí à ń rà ní Ọ̀nìní àti Ẹpinni láti Ìjú Waterworks ní 1950s. Wow! Kí àpà tó ta àwọn ìní Yorùbá fún àwọn ọmọ Haúsá Danjuma. Abálájọ tí mo ṣe ń gbọ́n sí. Èyí tí ẹ̀yin mọ́ mi tí mo reflect ọgbọ́n látara yín inú mi dùn pé mo mọ̀ yín o. Yóò yẹ ẹ̀yin mọ̀ mi kò ní yẹ ẹlẹ́mọ̀ ọgbọ́n tí mo mọ̀ wá sọ. Ọ̀nìní Ẹpinni náà ń ra omi ní Waterworks ńgbà náà níjú Waterworks 1950s. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Bridget Ògúntọ̀nà wọ́n ní gígì. Wọ́n tún mọ́ gígì o. At Usman Wahab àmì ní Ìlọrin ò jàjà ẹ̀sìn ìjà ilẹ̀ ni wọ́n ń jà wọn ò fẹ́ gba ìṣẹ̀ṣe láàyè nítorí pé kí wọ́n lè má máa pe Ìlọrin ní ilẹ̀ Yorùbá ìrọ̀nà wa pàṣẹ ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Mo ṣe ń wo ìkan tó bá yá wọn fẹ́ change orúkọ yẹn torí Ìlọrin Yorùbá ni gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ìtàn rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Comfort Adélẹ̀ wọ́n ní ọmọ yanmi ní pẹ̀lú jìbìtì Ọlọ́run ò ní dáríjì yín tó bá yá wọ́n á máa fẹ́nu àbùkù kan Yorùbá nation no going back wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ kó sẹ́nu àbùkù tiwa lẹ́nu wọn o àwọn náà mọ̀. Ẹ já wa lọ tààràtàrà sọ́dọ̀ Mọ́mí Comfort náà ni wọ́n ní New Jersey is in America close to New York kì í ṣe New Jersey yẹn mọ́ mi o. Wọ́n ti já wa sí o wọ́n ní kò sí new lẹ́yìn eléyìí wọ́n ní Jersey nìkan ló dá dúró Jersey wọ́n ní láàrin France Ireland ni àti UK ló wà wọ́n ní kólónì UK ni. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Kànúrì kì í ṣe Fúlàní rárá èdè wọn sì yàtọ̀ pátápátá sí ti Haúsá àti Fúfúdè. If you closely study the build rí mọ̀ wípé àjọ ara wa àwa àti Kànúrì jọra èmi náà lọ ṣe research lórí ọ̀rọ̀ Kànúrì yìí o. Àròbá àti ìtàn tí mo bá nìyẹn ní kékeré mo sì rí òye náà gidigidi. Ẹ já wa lọ sí ọ̀dọ̀ Mọ́mí Tóyin Nọ́rì wọ́n ní those are fast really trespass abẹ́ẹ̀rí wọ́n gbọ́dọ̀ bọ̀rìṣà wọ́n gbọ́dọ̀ sílé ebe sí lọ́rin ní àwọn tí ń bọ̀rìṣà ń ṣe kí ló kàn yín bẹ́ẹ̀ ebe Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ wúwo alájọ́ nílẹ̀ according to constitution Nigeria
wọ́n ní Tinubu the Maradona Muslim ticket kọ́ wọ́n ti fi gbá wa. Bá mi fi Káyọ̀ Victor wọ́n ní ibà oníkùsà lórí ṣébìlẹ̀ ń bá wí àpáàdì ni wọ́n máa ń bá wa fi họ scrap ẹ̀ wọ́n á fi ewé làpàlàpà àjọ wà ní kàtígórì kan náà ni wọ́n á fi gbó fún ewé ìpín náà wọ́n máa ń lo ewé ìpín náà wọ́n mọ̀ fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ní gbogbo wọn ẹlẹ́bọ ni wọ́n pé gbogbo wọn gan ẹlẹ́bọ everybody ó dáa ẹbọ ọpẹ́ tèmi náà rí Ọlọ́run o. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní tẹni bẹ́gi lójú bí ò pẹ́ bó pẹ́ títí igi aruwe. Mọ́mí Fúnmilọ́lá Bello yàrá dá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby pẹ́pẹ́yẹ bímọ ó ràgàbọ̀ ọmọ rẹ̀ kí Ọlọ́run bá mi ràgàbọ̀ yín títí di ọjọ́ alẹ́ àmì tọmọtọmọ àti ẹbí àtàrà pẹ̀lú àṣẹ Èdùmàrè àmì love you I love you too kọ́lọ́run bá ń ràgàbọ̀ yín náà gbogbo wa lọ́lọ́run ó ràgàbọ̀. Abẹ́ àbúradà Ọlọ́run la wà wọ́n tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa àwa ìyàwó yín ti rọgbà yín ká just relax yourself kò sí òtútù tó lè mú yín I cannot love you less me too I love you much more. Wọ́n tẹ lọ́ọ̀bù sí amórí wine ẹjẹ́ ń bọ́ sápá kan bí kí n mọ̀ sí fàájì lọ àyà wàá mọ̀ ká kọ́mẹ̀ntì ẹ lọ. Mrs Power mo ti dọ́dọ̀ yín mà wọ́n ní they are showing you people that these Islamic people are owned everywhere in Nigeria and nobody can question them. At Ogboabewo wọ́n ní báwo ni àwọn mùsùlùmí yìí ṣe ń ṣe báyìí why would they block the road for their prayer? In fact this is too bad and need to be checkmated by the government. Ẹ kú ètò sà Ọlọ́run ní tó. Àtolú Káyọ̀dé Hamzat bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò àlọ́ Ọlọ́run ní tó bá mi kí làwọn àmọ́ tó ẹ̀rí bá ṣe ń dàrú ni Ọlọ́run ló ń fúnra rẹ̀ tó. Bá mi Òkènlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby bá mi òun jẹyìn á ti mọ̀ tẹ́lẹ̀ wípé Ṣìgìdì Wike ń lọ sódò ni pẹ̀lú àwọn 27 ọ̀dẹ̀ǹsìn lawbreakers led by Amokunmẹ́kọ Amewule ojú Wike máa tó já finally ẹ̀sùn kírun jàre. Mọ́mí Hannah ń sún wọn ní pọ̀ identity mọ́mí nù pọ̀ wọ́n tẹ́lẹ̀ ọ̀fíìsì á wọ́n ní Oòduà nation ogun ibà múrí ìpanu tẹ́ fi lé o. Bá mi Mike Ojo wọ́n ní agídí ẹ̀sìn kò lè pa òfin mọ́ bẹ́ẹ̀ ni wọ́n fi ń ba òfin jẹ́ ni wọ́n sì fi ń rú òfin embassy ti rú òfin kélé òfin ó gbé. Bẹ́ẹ̀ ni bá mi Adémọ́lá Samuel wọ́n ní Sir Bobby ẹ kú iṣẹ́ ìbá oníròyìn òtítọ́ ó yẹ kí àwọn oníṣẹ̀ṣe máa jẹ́wọ́ agbára fún gbogbo àwọn àáfàá tí ó ní wọ́n lára Oòduà nation la fẹ́ from Providence Rhode Island USA wọ́n tẹ́lọ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu bóyá kò tí ì dé junction yẹn tán ti fẹ́ mú nǹkan agbára jáde. Mọ́mí Ọmọlẹ́wà Adéṣọlá mo ti dọ́dọ̀ yín ní I hope Governor Makinde will correct this Muslimi praying on the road. We can't afford this in Yoruba land. Love you and I hear plenty. I love you too very much. Wọ́n tẹ́lọ̀ ọ̀sẹ̀ at Mọ́mí Kemo Blonsky wọ́n ní àdánwò ayé ni ẹ̀sìn Mùsùlùmí òde òní o abẹ́rẹ́ ń tán sọ ẹ̀sìn ìdá lóde òní kò rí báyìí tẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni at Kọ́láwọlé dáadáa bá mi ní New Jersey in USA the money is the money that lawyer was asking for that connected to the refinery upgrade. Bá mi kì í sóhun o ti refinery upgrade àwọn ọmọ ìtàló náà gbé fún o ó sì fẹ́ fa wàhálà láàrin bàbá Fẹ́mi Fálànà ń gbà náà. New Jersey tán ń sọ wọ́n ní kò sí new níwájú rẹ̀ Jersey èmi náà ṣe gbọ́ ní in fact oríṣiríṣi orílẹ̀-èdè ló wà o. Bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé bá mi bóyá mọ́ mi ó dà pé mọ́ mi ni wọ́n ní ẹ ṣé púpọ̀ Bobby mi ó tètè fún mi ní notification ìwé ìránnilétí bẹ́ẹ̀ ni ránṣẹ́ lónìí bẹ́ẹ̀ ni mo dúpẹ́ mo mọ̀ lórí àwọn mi tún dúpẹ́ lórí notification a kú iṣẹ́ àná Ọlọ́run ọba yóò máa sọ agbára wa di ọ̀tun lójoojúmọ́ àmì mọ́ mi ṣe wà lórí fóònù orí WhatsApp mi ni mi ò tiẹ̀ mọ iye àwọn tó wà ń bẹ Ọlọ́run ṣàánú mi. Bẹ́ẹ̀ náà ni bá mi Mike Ojo wọ́n ní religion stubbornness can't keep the law bá mi tún sọ léèbò. At Bello Nafisat wọ́n ní kí ni problem àwọn kinní yìí gan àwọn wo nú ẹ̀sọ́ identity wọn sí. At Adésọlá Ìbíkúnlé wọ́n tẹ lọ́ọ̀ rẹpẹtẹ mo rágbàdo òjò mo rí wáìnì bíi 10 sáà ní ìdálé iṣẹ́ wáìnì ilẹ̀ báyìí àbí ká sí ṣọ́ọ̀bù wáìnì kà mọ́ ta wáìnì ẹ̀ ṣe mọ́ mi yọ̀ dá fún yín. Mọ́ọ̀mí Àárín Adé wọ́n ní hello Mr. Bobby Jersey is not a country it is closer to France but self-governed it is neither part of EU nor UK. King Charles it is head of state ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀ sí a ṣe bá ti rí ibi tí King Charles ti jẹ́ head of state ó pọ̀ rẹpẹtẹ pé in fact mo ṣe mọ àwọn colonies tó wà lábẹ́ UK. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájúmọ́lú wọ́n ní Bobby kí ló dé tí àwọn ìjọba fi irọ́ pípa wọn kó bá ọmọ Nàìjíríà lágbàáyé irọ́ yìí ni kò jẹ́ kí UK dá Tinubu lóhùn lórí ọ̀rọ̀ Ìkúèrèmàdù please turn over. At Abdil Dankarfi wọ́n ní Obi àtàyà ń jẹ́yìn tí mọ́nà tán bá ti kún ẹ jẹ́ kí àwọn èèyàn máa bọ̀ ní agbójú lẹ́kọ̀ọ́ kan wá gbalẹ̀ ságbójú the same thing náà lájọ sọ bá mi ọ̀rọ̀ yín yé mi. Mọ́ọ̀mí Ọmọ́tọ́ṣọ́ Láwùmí wọ́n ní mo kí gbogbo ìdílé aláyọ̀yà kú ọdún tuntun o àwa náà kí yín o ọdún ayabo fún wa wàṣẹ Èdùmàrè.
at Savlas Hub a ṣe sọ̀rọ̀ ní ọdún yìí ni wọ́n ní a kú ọdún gbogbo ilé aláyọ̀ ẹ̀mí wá ṣe púpọ̀ rẹ̀ láyà mi. HDM ẹ kú iṣẹ́ takuntakun o. Ta ni HDM is DM n ò mọ̀ túmọ̀ rẹ̀ o. Oyè kan náà ni ó tún jẹ́ báwọn. Canada has -40 and -64 degree ní o. Kí Ọlọ́run sọ ẹ̀mí wa mí o. Ẹ kú òtútù àwa tún kí yín kú òtútù ní odò nation no going back o. Àtọlọ́ládé Adéyẹmọ wọ́n ní máa la mí ò ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run àmín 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 lórúkọ Jésù. Mo ti dọ́dọ̀ Mahami Falsat Garba wọ́n ní ìbàkà síwájú Ọlọ́run kò ní í gba ohùn lẹ́nu ẹ̀yin àtàǹbáṣẹ́dọ̀ àyà pẹ̀lú gbogbo àwa tí a wà ní ìdílé aláyọ̀ àmín. À ń gbádùn ìròyìn olóyin mọ́mọ́ yìí gan-an ni náà gbádùn yín. At this Adunbi, when in the Abobi, there are godfathers in everything in Nigeria. What Wike is doing to Fubara is what you guys called politics. Mọ́mí Scott Adigun Alájà mi dáadáa wọ́n ní òbí ẹ̀kọ́ ajálẹ̀ o mọ́mí ọ̀yẹ̀yìn mo gbé kùndùsì fún yín mi náà gbé padà fún yín nílọ́po méjì. A jẹ́ pé ayé o Balógun Èkó yìí ń gbìyànjú gan ni o kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn alágbára ní Nàìjíríà ni o àti àwọn ọba dàrúdàpọ̀ gbogbo please turn over. Báàmí Táyọ̀ Àjàyí ìbílẹ̀ wa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby please tell retired governor àbí retire sí ní ex-governor Wike that he will laugh last laughs the best. Ire o bàbá mi Táyọ̀ from Calgary. Mọ́mí Dorcas Dúródolú wa tún mi ṣe wọ́n ní ọba rán ní níṣẹ́ odò ọba kún ní ọ̀rọ̀ Tinubu báyìí torí Tinubu ní epo ẹ̀dá wàhálà tó ń ṣẹlẹ̀ ní Rivers báyìí Oòduà nation no going back from Providence, Rhode Island. Mọ́mí Scott Adigun please turn over rẹ o wọ́n ní kí Trump jọ̀wọ́ wá ṣe kinní yẹn fún wọn bí ẹ̀ẹ̀mejì sí kí ara àwọn wèrè lè balẹ̀ dáadáa Malami ò ní sinmi mọ́ láyé rẹ̀ tọmọtọmọ mọ́ṣá aláàmì salam mo rọ́gẹ̀dẹ̀ tẹ́ fi ránṣẹ́ àti fẹ́ mo rí star náà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni èyí tẹ́ wíyìn àrọ̀ ti rọ̀ mọ́ Mọ́mí Lújẹ̀sà Elizabeth oyin ní àmútidọ́dọ̀ rìn bá mi ń kọ́ ó ṣé gbogbo ilé wà dáadáa wọ́n náà Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbá jíjí ibà gbé wọn débẹ̀ ó dà pé mo sọ jíjí yẹn torí Mọ́mí Bridget náà sọ lẹ́ẹ̀kan jíjí ibà jíjí ibo mo ti sọ́wọ́n òràn tí mo ibà kà síwájú ẹlẹ́hà you make us happy here àwọn wọn láwọn love ẹlẹ́hà o àwọn àfáà lu àwọn eléégún pa ní Ìlọrin ó ga o wọ́n lù wọ́n pakẹ̀ from Texas èmi ò rí yẹn o ó ní agbára o ẹ bá ń wá fọ́nrán rẹ o ẹlẹ́hà ti gba ìjù wọ́n ní we love you ó dùn mọ́ mi sá ẹ̀mí ọ̀gá troublemaker at Miami wọn náà láìkẹ́ ẹlẹ́hà bíi kíni wọ́n ní ibà HDM kíni HDM tẹ́ ń pè mí iná wọ́n ní Kanuri is not Fulani. Fulani conquered Hausa and Kanuri, but 8 years after Kanuri powerfully fought back and reclaimed Kanuri till date, Ilorin too will be reclaimed soon. Ṣé pé wọ́n ń ṣe Fulani? Ajẹ́pẹ́ àwọn lọ́lọ́run ó lò tí ó fi bojú Fulani jẹ́. Àtàdépọ̀jọ́ pẹ́ mi wọ́n ní Mr. Bobby Aláyọ̀ ọwọ́ ẹkú ìyànjú Ọlọ́run yóò máa bá yín ṣe àmì wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu. In fact, ẹ̀yin lẹ́mọ̀ mi kí ìyànjú láì ń gbá Ọlọ́run ní ṣe o. Mọ́mí comfort Adémokun wọ́n ní Kanuri are not Fulani, they are not Hausas, they are beriberi, they stand on their own, they have something in common with Yorùbá. Lẹ́nu ẹlẹ́rìí méjì sí mẹ́ta láti mọ òótọ́ wa jẹ́ pé ní tí ọba Ọ̀ní sọ wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe rí o bọ́n náà ṣe múra bí Haúsá ìlú jẹ́ ẹnu ìjẹ́ adá wọn mọ́. Mọ́mí Ṣọlá Odúmọ́sù wọ́n ní ibà kùsà jíjì ok ó ti yé mi tí máa ń pè jíjì àti mújì ni mò ń pè jíjì mo ti gẹ̀ẹ́tì ẹ̀ mo ṣe ọlọ́ọ̀ṣà àfipá káwọn tẹ lọ́ọ̀ṣà afọ́tò ayọ̀ o jíjì mọ́ bá yún mo fi gbogbo ẹsẹ̀ ṣe kòkòrò nígbà náà. At Miami wọ́n ní ibà HDM àyà ìjọba nìkan kọ́ ló ń bá Malami ṣe kéèsì o àwọn alálẹ̀ náà ti ẹ̀ bá ojú àgbáyé wà lára kéèsì Malami kò ní bọ́ nínú ẹ̀ àṣẹ Ìdùmarè àìfàìmọ̀ kí high blood pressure máa ń ràn lọ sí ọ̀run àìròtẹ́lẹ̀ vanity upon vanity mi ìmọ̀ bí tó fẹ́ kó adúrú léyìn lọ. Mọ́mí comfort Adémokun ó dà pé historian ni wọ́n kọ́ wa láwọn history wọ́n ní during Langa disaster in 1971 in Kaduna Kanuri are still using radio Ìbàdàn find out from baba wa Adébánjí ó yẹ ká mọ̀ sórí àwọn Kanuri lóòótọ́ bóyá àwọn lọ́lọ́run ó lò fún wọn fi bójú Fúlàní jẹ́ mbẹ̀hùn. Àtàbí ọdún òsì náà wọ́n ní OB àtàyà ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tó nípa ọ̀rọ̀ tí ọba ò ní sọ òtítọ́ ọ̀rọ̀ ní o inú bí mi tẹ́lẹ̀ ṣùgbọ́n àgbà Saudi kọjá ni èmi kò ní WhatsApp yín mọ́ n bá fi ránṣẹ́ sí yín gbogbo ẹ̀yà káàárọ̀ òjíire kí ló tẹ̀ ní WhatsApp mi ó yẹ ká fáìn yín. Ẹ bá ń ṣe kábíyèsí fọ́ba ò ní o torí inú bí wa díẹ̀ lọ́jọ́ tán sọ o inú tó sì bí wa náà torí pé wọ́n bá tiẹ̀ ṣe rí wọn láàrin àwọn tó múra yẹn àwọn ò mọ̀ yàtọ̀ láàrin Kanuri sí àwọn Fúlàní wèrè yẹn
àmọ́ yàtọ̀ ṣùgbọ́n káwọn Kànúrì yẹn káwọn Fúlàní yẹn wà mọ̀ kán mọ̀ parọ́ pé Kànúrì làwọn Fúlàní ń jẹ́ Kànúrì ní Kànúrì ń jẹ́ o Ọlọ́run ó sì lò wọ́n fún wa. Kádé ó pẹ́ lórí bàbá wa yọ ìyẹn o wọ́n ní sítórí yín bá ń bẹ̀ ni. Nọ́mbà 2 wọ́n ní Ìjẹ̀bú ti wà kí Ọ̀yọ́ tó dé ṣùgbọ́n àwọn amúnisìn Ọ̀yọ́ empire ló kó àwọn ènìyàn lẹ́rú ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ parun tí ẹ bá pè mí máa post ẹ̀ sí yín. Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní sí ẹlẹ́yà kò rí orí yín sá ta ló tún fẹ́ rí bí ìṣẹ̀lẹ́yà àwọn náà bá ń fi shampoo fọ ẹ ti gbàgbé wípé iléeṣẹ́ irun ni company irun ni ẹlẹ́yà ni mo sí fún ẹlẹ́yà jàre. Mọ́ọ̀mí ni mi ò ní fi ẹ̀rín sí àwọn léṣe ẹ wo ọ̀rọ̀ dátà ní ìlú yẹn ká kúrò lórí ẹ̀ ní o ohun tó wù wọ́n náà ń ṣe ẹlẹ́yà náà ti dé bí wọ́n ní èmi ni mo sọ fún ọkọ mi kí wọ́n gérun wọn ń bẹ̀ I love you ma everybody love ẹlẹ́yà. Àmì Abduldan Markafi wọ́n ní alákatakítí ẹ̀sìn ní àwọn tí ń kírun lójú títì ńṣe ló yẹ kí ìjọba Ọ̀yọ́ fi wọ́n jófin bá mi gan láwọn ò fọwọ́ sí orúkọ wọn tí mo sì ń wò yìí mùsùlùmí alálàáfíà tààràtààrà ni ṣùgbọ́n jọta Hausa ní bá mi Dan Markafi tẹ́ ẹ gbọ́ Yorùbá torí mi ò rí orúkọ ẹ̀ lára àwa Yorùbá rí o. Bá mi Oríọlá Oris wọ́n ní àyà bá mi kí ibà kùsà ẹ ṣe pé how far pẹ̀lú álọ́ọ̀mù àtọ̀sánwẹ̀wẹ̀ group kan náà lájọ wà tẹ́ ẹ fi dárúkọ èròjà yẹn wọ́n ti mẹ́yìn náà rí dáadáa mo rántí nígbà yẹn nísàlẹ̀ agboolé níwò pẹ̀lú ẹgbà lọ́wọ́ màmá Oríọlá Oris from Dallas Texas sójú oorun lẹ ti rí yẹn ojú oorun lẹ ti rántí yẹn bó lẹ ti rí tí màmá ń lé mi kiri èmi ò ṣe kékeré ń wo ìfẹ́ òye láti ṣe kékeré. Àmì Olúṣọlá Adébáyọ̀ wọ́n tún tẹ̀síwájú lórí history yẹn fún àwọn ní àwọn Kristẹni wà ní Goza lọ́pọ̀lọpọ̀ kí Islam tó wọ àárín wọn ibẹ̀ ni our loved Senator Ndume is from bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ sí Damboa àti Biu ní Borno èdè wọn sì yàtọ̀ sí àwọn Fufude. At Evangelist Dokat jáde sọlá wọn ní Bobby onítànmọ́ná làpálàpá náà wọ́n ń pè bẹ́ẹ̀ mú mọ́ tẹ́ẹ̀tì ẹ̀ fi pè ń tànmọ́ná yẹn mọ́ mi ẹ má jẹ́ sọ tí mo fẹ́ sọ ti mẹ́yìn náà rí. Wọ́n ní ọkọ̀ ẹlẹ́yà happy weekend láti Houston Texas wọ́n tẹ love sí àti nǹkan panu tán mọ́ náà àwọn kọnu àwọn pè ń tán mọ́ náà. Mọ́ọ̀mí Olúwakẹ́mi Bámidélé wọ́n ní Bobby àti àyà ikú ètò mọ́ọ̀mí Ọlọ́run ní tó Ọlọ́run àwọn ọmọ ogun yóò máa bá wa ṣe o àmì o mo kí gbogbo àwọn ẹbí aláyọ̀ wọ́n tẹ love sí àwa náà kí yín o ara wa ni yín o ẹbí aláyọ̀ lẹ́yìn náà. Náà ni wọ́n ní Bobby tó tọ́ ní o ìdí àpẹ́ wà nìbàdàn ní ọ̀nà ìwòrò tó sí ìtòsí ilé epo Alhaji Àríṣekọ́lá ní ibẹ̀ ní yídì wọn wà. Wọ́n bá kúkú fìyẹn wọ yídì grand lọ instead ojú títì. At Agọ́ṣòfin wọ́n ní educated illiterate and illiterate. At Oyeniyi Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ o John Oyeniyi from Eastern Texas wọ́n tẹ love sí àti nǹkan panu yọ yẹyin. At Adesina Ọládẹ́ǹdé wọ́n ní Obi olówó orí ẹlẹ́yà ìmìlẹ̀ ń ké sí bá mi Kànúrì kì í ṣe Fúlàní nítorí náà ní agbésùmọ̀mí ṣe ń kó ogun ja Borno State ó ti yé mi o wọ́n fẹ́ lé wọn pa Mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ kú iṣẹ́ o bí ọlọ́pàá ayé kò bá rí malami mú ọlọ́pàá ọ̀run máa mú ṣé bí mùsùlùmí ló pa mùsùlùmí ọjọ́ wo lẹ rí Kristẹni tó dáná sun mọ́sálásí àwọn ẹni ègbé wọ́n ti love sí àti nǹkan paná àwọn mùsùlùmí oníjàgídíjàgan Mọ́ọ̀mí ká mọ̀ kó wọn pọ̀ wọ́n lálàáfíà pọ̀ ń bí o. Àtibọ́lá Tító Oyèlákin wọ́n ní ẹ kú iṣẹ́ wo Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní ṣe Mọ́ọ̀mí Ọlọ́run á máa bá yín ṣe àmì ẹ jọ̀ọ́ ṣe bá wa gbúrò White Lion Mr. Koiki láti ọjọ́ tí màmá wọn ti kú àwògbúrò wọn White Lion wà dáadáa White Lion wà dáadáa ẹ mọ̀ fọ́ kò sí nǹkan kan tó ṣe White Lion bó ṣe rí láàkó inú. Ẹlẹ́yà tèmi nìkan ẹ̀mí ọ̀gá formate air braiding ẹ̀rẹ̀ ṣerun bẹ́ẹ̀ Indianapolis náà wà wọ́n bú sẹ́yìn wọ́n ní ọkọ tèmi nìkan mi ń jẹ́ ẹlẹ́yà mi wọ́n ní balàpálàpá lórí orin ìfẹ́ tá à ń kọ síra wa nìyẹn o ìbá oníná lórí ẹlẹ́yà oníná lórí wọ́n ní èmi ẹlẹ́yà fún mi náà sì ní iná orí nígbà tí mo wà ní kékeré abẹ́ẹ̀rí túgé fọ́ bá a ṣe ń fi kékeré wá dàpàrà. Mọ́ọ̀mí Dọlápọ̀ Ekinsi kọ́ orúkọ wọn sọ sí mi lọ́kàn ní ìsìn dáadáa lẹ wà mo mọ̀ ṣùgbọ́n ẹjẹ́ àgbúrò yín o bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Ṣọlá Òdùmọ̀ṣù wọ́n ní Ìdí Àpẹ́ ní Ìbàdàn nìyẹn o Big Junction ní Ìdí Àpẹ́ ìkan yà lọ sí Bàṣọ̀run the other one to Ìwó Road àwọn onísọnù ẹ̀sìn ṣé mọ́sálásí ti kún ni àbí èwo tún ni eléyìí lawless country ṣebí wọn wá ní abẹ́bí ìjọba. Wọ́n tẹ̀síwájú wọn ní ibà òpáká ọkọ̀ gbogbo àwọn òpópó mi lẹ̀ ń ké sí cannot love you less my brother love you too Mọ́ọ̀mí grandma àti bá mi Ọ̀túnba keep soaring like an eagle wọ́n tẹ love sí amórí igu yẹn náà mo rí rose flowers wow mo rí other flowers náà.
alájà mi Mọ̀dínà Solomon wọ́n ní búbú ó mọ history, that's very good of him. ó dá o ẹ káàbọ̀ padà o àyà ìwọ náà o behave lórí wọn ní ọmọ wọ́ọ̀rí àwọn èèyàn nínú mọ́tò adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ wá nǹkan jókòó lé ẹ jókòó dáadáa fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ as weekend concern orí kùsìnsìà ẹ wá síkìn kẹ́ ẹ máa fi irun pákó kẹ́ ẹ wá nǹkan olómi tútù náà kẹ́ ẹ wá nǹkan ẹlẹ́rìn dòdò kẹ́ ẹ máa fi tì sọ́hùn bó sì ṣe wáìnì náà ni ẹ máa lò gbára la búra wọn ẹyẹ bá jẹ lẹyẹ máa gbé fò ẹ máa bá a fọwọ́ kan tó bá dilẹ̀ ẹ máa bá a fi pin fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ́ ju 5 lines lọ tó bá ti ṣẹ́ bí ògì bá sì máa ṣẹ́ ògì bó bá ṣẹ́ dàálẹ̀ tó bọ́ sí 6 line kó ṣe wọ́ọ̀dù ẹyọ kan ọ̀rọ̀ kan ló bọ́ sí 6 line àní ìlò ẹ mọ́ jù sí ń ká èéfì bẹ́ẹ̀ bá ráwọn mẹ́sẹ́gìsì yín tó ju 5 lines tó bá ti ju 5 lines lọ àgbójú àgbálẹ́sàgbójú ni ó dá alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní ẹ jẹ́ á lọ sórí orí ẹ̀rọ X tí mo sọ fún yín tán sọ wípé handle kan tórúkọ rẹ̀ jẹ́ Turkish Century tó ti kó àwọn fúláàgì jọ táwọn ọmọ Nàìjíríà fi ń pariwo lé lórí wípé kó yọ fúláàgì Nàìjíríà kó ń bẹ́ẹ̀ pé ṣé Muslim country ní Nàìjíríà ní ṣé orí ẹ̀rọ ayélujára ti gbaná o bẹ́ẹ̀ báyìí débẹ̀ ẹ̀rí wo. wọ́n ní ara àwọn orílẹ̀-èdè tán kó Nàìjíríà mọ̀ tí fúláàgì wọn jọ wà pọ̀ tán ní Islamic country wọ́n jọ wà náà àjọ IOC tí Babangida ìrólù Nàìjíríà sí lọ́jọ́ sí Afghanistan, Pakistan, Palestine, Albania sára Albania náà tún ti di kinní ni Algeria ti bú Nàìjíríà torí pa àjọ fẹ́ gbá bọ́ọ̀lù tán ní ẹrú aláwọ̀ dúdú Nàìjíríà ọ̀nà wà ń bẹ̀ Bahrain, Bangladesh, Comoros, Djibouti, Egypt, Indonesia, Iraq, Iran, Pakistan, Qatar, Saudi Arabia, Somalia, Sudan, Syria, Tunisia, Turkey, UAE àti Yemen gbogbo bẹ̀ náà kó Nàìjíríà sì mú wá ń wò wípé ṣé àwọn mùsùlùmí tí ń lọ bẹ̀ gan mọ̀ wípé àìṣe kan náà ẹ lọ bí gbogbo àwọn ọmọ Nàìjíríà tán wà ní Arab country wọ́n á ròyìn bọ́ sí ń fìyà jẹ àwọn wọ́n fún wọn wé gbèlú wọ́n máa ń sì sí pásítọ̀tì wọn ni ìmí gan ìbálò wọ́n máa ń fipá máa ń lò ní wọ́n sì máa ń kílẹ̀mù pé àwọn náà gbọ́njù ẹ máa jí irú Algeria tó ń pe Nàìjíríà ní ẹrú adúláwọ̀ bóun náà ṣe tàn mọ́ wa báwo ló ṣe jẹ́ ó yẹ kán tún kí ní ìyẹ̀wò ṣé wọn pé sí máa pariwo ẹ̀ lọ́jọ́ sí wọ́n ní gbẹ́nu mi sọ ẹnu mi rùn pé kéwú tán fi kọ kiri sórí owó yín lógò iléeṣẹ́ ológun yín náà kéwú ni ṣùgbọ́n wọ́n ní ká máa wò mo láàmọ̀ wò náà ní nígbà táwọn tó sì ti ní àwọn ní Nàìjíríà ní ìsìn ti jáde nínú last kínní bẹ́ẹ̀ bá dódú orí Google ní ìsìn ẹ rí wípé mùsùlùmí náà ló pọ̀ jù ṣùgbọ́n pípọ̀ tó wá pọ̀ jù náà Kristẹni ló pọnwọ́ tẹ̀lé ó ti wá pẹ́ tán ti ṣe kinní yẹn wọ́n tún mí ṣe ó ti pẹ́ tán ti àtìgbà tán ti ṣe population náà ti ṣe ó torí ẹ̀ la ṣe ń pariwo population ẹ wá wo ọgbọ́n tí caliphate wọ́n lò lọ́jọ́ sí tó ní Nigeria is not a secular country ó ní Nigeria is a religious country but multi-religion ọgbọ́n náà ń lò ọgbọ́n náà ń dá mo tún wá rántí pé tọ́kì mọ́ ní gúnmí máa ń lọ ṣé yóò lòun ò mọ̀ sí kínní ẹ wò ó the only opportunity tẹ nírè ní ìsìn Ọlọ́run ọba wọn tó lọ́n fẹ́ lọ Amẹ́ríkà fún yín tán náà gbé ẹ̀sìn lórí the only opportunity ní gbogbo alámọ̀ kan ní Islamization agenda gbogbo alámọ̀ ó yé wa yékéyéké ṣẹ́ tí ẹ̀ wà rí pẹ̀lú muslim ticket èmi ò rò páre olódò délé jẹ lọ this second time pẹ̀lú muslim ticket níbi tó ń bá ọ̀rọ̀ ìbọ̀ torí àgbẹ̀yàn kan bọ̀ gan ta ló sọ̀rọ̀ nù wọn náà ǹjẹ́ ìṣe ta ló sọ̀rọ̀ yẹn o tó ní ààrẹ olódòdẹ bá wọn wá fọ́nrán èèyàn kan sọ̀rọ̀ yẹn mo ti gbàgbé ó kọ rẹ̀ tó ní nínú election 2027 ó ní ààrẹ olódòdẹ versus USA kí ni ló sọ primate yín òkè inú Abala Lerefe primate yín ló sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ àkàwájú ṣùgbọ́n lọ́rọ̀ kan ariwo pọ̀ lórí Twitter o wọ́n ṣépè fún arákùnrin tó ní kíní Turkish Century wọ́n sì verify lórí Twitter wọ́n ní ẹmọ́ mú kékeré ilé ìtọ́ ti ń pe Nàìjíríà tó ń fojú Muslim country wo Nàìjíríà wọ́n ló máa le gan o secular country la mọ̀ Nàìjíríà sí o ṣùgbọ́n
theory nìyẹn o, by practical ẹni mọ́ sọ ló dáa ẹ jẹ́ àtẹ̀síwájú ariwo sápọ̀ wọ́n sì ń fa ìjà yẹn wọ́n ń fa kò tí ì tóra wọn o tí iléeṣẹ́ TVC gan fi gbé ẹ jẹ́ àpò ń bẹ̀ ẹ jẹ́ àwa lọ sí àwọn kọ́ńtì tán ti ẹ̀ tò tẹ̀lé wa yìí kì í ṣe àwọn tó yẹ ká bá mú kinní pọ̀ bẹ́ẹ̀ náà sọ wọ́n ní àwọn tó ti jẹ́ head of state Nàìjíríà wọ́n ní 5 ní Kristẹni wọ́n ní 14 nínú wọn wọ́n ní Mùsùlùmí ní àwọn wo ní Kristẹni Nnamdi Azikiwe Agoyin Irosi Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Ernest Olekan àti Goodluck Jonathan àwọn 5. And for the first time in the nation history both its president and vice are Muslim. Àwọn èèyàn ti ń rí ìdí mí ní ìsì o lọ́wọ́ yìí wọ́n á bá wọn fẹ̀ lójú. Ó sì ṣe Reverend Dachomo ó ti ń pariwo sí àwọn Amẹ́ríkà létí wípé Muslim ticket is not allowed kàn jẹ́ kí Shettima lọlé kàn rìtáyà rẹ̀. Dachomo ó ń palariwo ẹjẹ́ àpò mẹ́jẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ wá lọ sínú ìrìn tí wọ́n tẹ̀lé o ẹjẹ́ lọ tààràtàrà sí ọ̀dọ̀ àjọ NBA níbi tó ti ń ránṣẹ́ pé Wike òfìlélẹ̀ o lè ń já wọn l'Àbújá one chance àbí kí náà ń pè wọ́n one chance náà ni wọ́n náà ti pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ lóòótọ́ CP wà l'Àbújá commissioner of police ṣùgbọ́n ìwọ gangan ló yẹ kó wá mójútó wọn ní àwọn àjọ NBA ló sọ bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn bá paradé káwá tẹ̀síwájú àròjọ mùsùlùkùn. wọ́n ní àyà kí ló wáá dé tán wọ dúdú báyìí ṣáǹsì ọ̀fọ̀ ni àyà nìkan nu wọn ló kú omi sígbò wípé lọ́ọ̀yà ló náà ṣùgbọ́n ó ń bọ̀ náà ni ó kó sọ́wọ́ àwọn one chance wọ́n sì pa á. wọ́n ní ṣèṣe kò pẹ́ yìí náà pa èèyàn kan tó jẹ́ nọ́ọ̀sì ní tán rókù rẹ̀ títí wọ́n níbẹ̀ ni kí ló wá dé tí CP wọ́n wá jáde tán ní àwọn olè àwọn crimes pé ó ti wálẹ̀ l'Àbújá. àyà nítorí ẹ̀ náà ni àwọn àjọ NBA Nigerian Bar Association wọ́n náà lè rí ti chapter Àbújá tán kóra wọn jọ wọ́n ní ọ̀dọ̀ CP Commissioner of Police ni wọ́n ń kọ́wọ́ rìn lọ nínú ìbànújẹ́ ọkàn. What do we want? We are not going to teach them how to do their job. It is their job to protect lives and properties. And we think that if they do it better, at least we can reduce it to the barest minimum. We believe that if the FCT minister decides, all that needs to happen is for that decision to happen. If he decides and wills it, we believe that he will apply the same seriousness with which he tackles other things. We've seen the improvements in the state of roads in the FCT. Can we not have an improvement in security in the FCT? àyà ní sẹ́mo ti gbàgbé wípé Àbújá ni kápítà Nàìjíríà mo lóòótọ́ mọ̀ ni wọ́n ń ba Àbújá lójú jẹ́rẹ̀ ṣé bí Wike ní àwọn ti ró lọ bọ́ọ̀sì jáde ní àwọn bọ́ọ̀sì pé káwọn èèyàn mọ̀ wọ mọ́tò láwọn bus stop kán mọ̀ wọ sọ́ọ̀lẹ̀ mọ̀ pé tán bá wọ̀ ọ́ tí wọ́n bá wọn nìyẹn o àwọn bọ́ọ̀sì sì ń wádà. bẹ́ẹ̀ nìkan nù wọn tó ti jẹ́ chairman fún àjọ NBA rí l'Àbújá former chairman náà ganu sí Mike wípé ṣé bí wọ́n ti ẹ̀ kófìrí wípé nínú àkáǹtì arábìnrin tán pàtàn rí òkú rẹ̀ títì tó jọmọ ẹgbẹ́ àwọn nígbà tó wà láyé ṣé bí wọ́n rí pé wọ́n yọ owó nínú àkáǹtì ẹ̀ kí ló wáá dé tó jẹ́ pé bẹ́yàn bá ti kú wọ́n kàn mọ́ bá wọn kẹ́dùn ni wọ́n ìgbégbèsè. Use a POS to be drawing money from it. That is basic. That is so pedestrian. And I don't know. The money must have gone to an account. So why are the people not apprehended? Who is the owner of that account? Who subscribed for that POS? Those are basic things that could be traced easily. For the money, even if the money had been taken from that account, where was it transferred to? Banks are involved. These are transactions that could be easily traced. Ọ̀rẹ́ ní báyìí wọ́n ti dé station ọlọ́pàá ẹjẹ́ àgbọ̀ èsì tí wọ́n fún wọn bẹ̀. Painful as it is, we have decided to re-strategize and we will continue to do our best to ensure that we send them completely out of FCT. We have, on these 2 cases and many other ones that have been reported, launched very serious investigations headed by the Deputy Commissioner of Police in charge of Criminal Investigation Department. Ẹ wo wọn mọ bó ṣe ń báyàn kẹ́dùn tèmi ni pé kó ní kálukú kó sọ ara rẹ̀. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjá wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ Trump níbi tá a ti ń gbọ́ tán sọ wípé ìdí rèé o tí orílẹ̀-èdè France tó yẹ kó host G7 tí wọ́n fi shift déètì mo ní ṣètòrí Trump ní kí ló dé wọ́n ní White House náà ti confirm ẹ̀ wọ́n ní France wọ́n ti yí ọjọ́ padà they have
change the date of upcoming G7 summit to accommodate US President Donald Trump. Wọ́n náà fẹ́ kó wà ńbẹ̀. A senior American official told AFP on Friday, wọ́n ní our partners believe that President Trump's attendance at the G7 summit was essential. The official said, referring to a report by Politico that the summit initially scheduled for June 14 to 16 had been moved to June 15, 17. Trump is organizing a mixed martial arts MMA fight at the White House on June 14 for his 88th birthday. Mo ló ti pé ọmọ ọgọ́rin ọdún. Àgbà ti dé o. Tó sì ń ṣe falafala abájọ tí ṣe ń mọ́ tó gbé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kọ́lọ̀ ń fi okun kún okun rẹ̀ o. In Paris, French President Emmanuel Macron's office said that the date shift was the result of consultation with all our G7 partners. Wọ́n ní ó sì di June. Káwọn ti mọ̀ ṣègbọ́n lórí ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní torí ẹ̀ náà ṣe change ẹ̀ torí báyìí rẹ̀. Ẹ jẹ́ wá tẹ̀síwájú, ẹ jẹ́ adé ọ̀dọ̀ Dangote. À ń bọ̀ lórí ọ̀rọ̀ ti Wike àti political son rẹ̀ o. Ẹ jẹ́ adọ́dọ̀ ti Dangote tó ní òun ò ní gbà o. $5 million scandal. Wọ́n ní EFCC begins ex-NMDPRA boss pro ìyẹn Farouk Sanusi Laudu yìí wọ́n ti gbé dọ́dọ̀ EFCC. Wọ́n ní the Economic and Financial Crimes Commission has commenced an investigation into a petition filed against the former managing director of the Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority, Farouk Ahmed, by the president of Dangote Group, Aliko Dangote, through his legal representatives. Láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí la gbọ́ wípé Dangote tó fi petition ìránṣẹ́ sí EFCC o lẹ́yìn ìgbà tó withdraw eléyìí tí ó ní kí ICPC, Independent Corrupt Practice and Other Related Offences Commission, pé àwọn ni òun kọ́kọ́ fẹ́ kan yọ owó ẹ̀ wò. Dangote had initially asked the ICPC to investigate Ahmed over allegations that he spent about $5 million on his children's secondary education in Switzerland. Although the petition was later withdrawn, the ICPC said pé àwọn continue ní orí petition yẹn o, pé ó kàn withdraw ẹ̀ ni àwọn fẹ́ mọ bó ṣe lọ́gán torí ọ̀rọ̀ Nàìjíríà ni. However, a senior officer at the EFCC headquarters in Abuja who spoke on condition of anonymity kò fẹ́ kàn mọ̀ òun, kò fẹ́ kàn dárúkọ òun, because he was not authorized to speak publicly, confirmed that the petition had been received and that investigations had commenced. Mo ní kí ló dé tó wá gbé kúrò lọ́dọ̀ ICPC. Ṣé ó believe pé ICPC ò lè ṣiṣẹ́ yẹn dáadáa ni? Only we make bold to state that the commission is strategically positioned along with sister agency to prosecute financial crimes. The petition also stated that Dangote was ready to provide evidence to support claims of financial misconduct and impunity. Ó sá ti gbé kúrò lọ́dọ̀ CPC lọ́dọ̀ tí ẹ ṣùgbọ́n lójú tí ẹ ó ti withdraw kúrò lọ́dọ̀ ICPC. Ṣùgbọ́n ICPC sọ wípé àwọn máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ó sì dá ọ̀dọ̀ tún brother wọn náà ló gbé lọ EFCC. Wọ́n mọ̀ jẹ́ wà lábọ̀ àwọn àròpé bóyá kò fẹ́ bá fa kéèsì mọ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n tún ti wá fìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé bóyá ó ti rí wípé there is mole. Wọ́n lè wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa kó ṣe tẹ̀ lọ́rùn torí kò dẹ̀yìn lẹ́yìn rẹ̀ ó lòun máa bá a ná tán bí owó ni mo ní àwọ̀ pọ̀ nílẹ̀ bí yẹ̀pẹ̀ kò lè sú Dangote, owó pọ̀ lọ́wọ́ Dangote. Ẹjẹ́ kún bí ẹjẹ́ wá dé ọ̀dọ̀ Minister of Education níbi tó ti ń jẹ́ oyé wa wípé gbogbo àwọn textbooks táwọn ọmọ yín máa ń lò àwọn ti ṣe báyìí kó lè wúlò fún àwọn àbúrò wọn. The initiative allows siblings to share textbooks, significantly lowers recurring education costs for parents and reduces waste within the school system. Wọ́n ní waste ló bá dé, àwọn ò fẹ́ jẹ́ ọmọ onínàkúnà. It is a step towards making education more affordable and sustainable, the statement read. The policy also introduces broader reforms, including a uniform academic calendar in teaching, learning, and school planning across the country. Kò ń ṣe ká ẹ máa change the curriculum every time. Graduation ceremonies have been streamlined to ease financial pressure on parents, with only pupils completing primary 6, junior secondary school 3, and senior secondary school 3 now eligible for graduation event. For graduation event, mo ní yẹn náà dá gbogbo ọ̀nà tó ń gbà tó fi ń gbowó lọ́wọ́ àwọn òbí rẹ̀. Wọ́n sì máa pan dandan ni. Ó gbọ́dọ̀ bẹ́ẹ̀ bá sì sanwó graduation náà, owó túnú tẹ́ ẹ bá san, ẹ lè dé bẹ́ẹ̀ báyìí kó jẹ́ wípé wọ́n kàn máa bọ́ ilẹ̀ ẹ̀yìn méjì fún wọ́n kàn máa bọ́ ilẹ̀ ẹ̀yìn méjì, wọ́n kò kárọ̀tì sí. Àwọn mọ̀mọ́ sáà mọ́ fi hàn wá, mọ̀mọ́ kan tó sọ 10,000 ó ní ẹ wá wọn tán fọ́mọ ọmọ kékeré ń wọ gown, ọmọ primary 1, primary 2, kindergarten, wọ́n ṣe graduation, ọgbọ́n àti ìkówó jẹ. Wọ́n náà ti bá gbogbo ẹ̀ báyìí o.
ọmọ primary 6 nìkan tàbí ọmọ JSS 3 tàbí ọmọ SS3 wọ́n ní school tẹ́ bá dé tọmọ yín wà JSS 1 JSS 2 tó wà primary 1 2 3 tó wà primary 1 2 3 4 5 kò sí 3 ńbẹ̀ o nínú àwọn tí ó mọ̀ ṣe graduation from primary 1 2 3 4 5 kò sí ńbẹ̀ 6 nìkan wọ́n ní má bá kọ lẹ́tà sí àwọn PTA tán ní kẹ́ ẹ wá sanwó wọ́n ní ẹ wá fi ẹjọ́ wọn kẹ́ ẹ wá fi sùn. According to the minister, revisions must reflect substantial improvements in content rather than minor layout or pagination changes. Pé wọ́n kàn change page ojú ìwé ni the same thing. Náà ń kó àwọn ọmọ yìí, thereby extending the lifespan of books, textbooks, and ensuring better value for money. The policy also sets limits on the number of approved textbooks per subject and grade in line with international practices observed in countries such as Japan, Kenya, and Tanzania. This measure is expected to improve quality, reduce market saturation. Gbogbo àwọn èèyàn tán ló ń ṣèwé ó rè lé mathematics èlé ó rè tán mathematics èlé school míì gan ó kàn dàbí àwọn doctors ni bọ́rọ̀ wọn sì rí ni ẹbí ọ̀rọ̀ àwọn doctors kò sí ọ̀dọ̀ doctor tó lè lọ ní ìsìn oògùn tó bá kọ fún ọ ó ń bá àwọn marketer ó ń bá àwọn iléeṣẹ́ kan tà ní tán náà mọ̀ fún court yàtọ̀ sí yẹn test lásán tán lọ́mọ ṣe náà tó ní laboratory ńláńlá ní Nàìjíríà àwọn ọmọ India àwọn ọmọ China wọ́n mọ̀ san court fún wọn. ìjẹ́ kó ń bẹ́jàre ó bá yín lára mu inú mi dùn is a good news torí ẹ̀nà mùsùlùmí àgbẹ̀já dé ọ̀dọ̀ ààrẹ olódò rẹ̀ níbi tá a ti ń gbọ́ tán ti ń sọ wípé Tinubu-Shettima to spend 9.3 billion naira on travels lórí ìrìn àjò àtúnjẹ. Wọ́n ní President Tinubu and Vice President Kashim Shettima will spend a total of 9.3 billion naira 9.3 billion naira on local and foreign travels as well as food and refreshment in the 2026 fiscal year. Gbogbo ẹ̀kọ́ de refreshment o oúnjẹ náà wà ń bẹ̀ o. This is according to the details of the 2026 appropriation bill released on Thursday by the Budget Office of the Federation. Tinubu had on December 19, 2025 presented the budget estimated totaling 58.18 trillion to a joint session of National Assembly. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì ni wọ́n jọ wà ń bẹ̀ náà tọwọ́ bọ̀ bẹ́ẹ̀ náà látún wá ń yọ ọgbọ́n wọn ní àjà òkúta nínú 2026 budget wọ́n ní àwọn workers wà ń bẹ̀ wọ́n ní gbogbo owó tán máa gbà ó tó 6.4 billion naira despite zero output tó ń wá láti àjà òkúta wọ́n sanwó fún àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ mú ni láì ṣe pé owó ń jáde ń bẹ̀ zero output wọ́n ṣe nǹkan kan ń bẹ̀ wọ́n ṣe ní kankan wọ́n sí anything jáde ń bẹ̀ wọ́n sì ń sanwó up to àwọn engineer àwọn ní gbowó tó ń gba owó up to 6.4 billion naira mi ò tí ì gbàgbọ́ ó dẹ̀ jẹ́ àkó ń bẹ́ o torí bẹ́ẹ̀yàn bá ná 9 billion lórí oúnjẹ refreshment àti travel àti lọ àti bọ̀ vacation ebi olódò rẹ ló sì lọ kàn yín ara ẹ̀ náà ni ibi tí owó ń lọ nìyẹn. According to the budget document, the president is expected to spend a total of 65.77 million on honorarium and sitting allowance, while the sum of 895 million was budgeted for the purchase of library books and equipment. Ẹ ṣàmọ̀ yẹn gbogbo ẹ̀ máa kọ category upon category. Ẹ jẹ́ àpò ń bẹ̀ bọ́n ṣe náwó iná sọ. Ẹ jẹ́ à lọ sórí ọ̀rọ̀ tax ká tó wá lọ sórí ọ̀rọ̀ ti Fubara ọ̀dọ̀ kíní lágbà wọlé ọ̀dọ̀ Fayose lágbà wọlé lórí ọ̀rọ̀ tax. Wọ́n ní businesses traders wọ́n ní wọ́n ti ń gbé owó lé nǹkan tàlé ọjà àwọn Nàìjíríà wọ́n sì fi ní àwọn èèyàn lára. Wọ́n ní some businesses and traders may be taking advantage of the newly introduced tax law to arbitrarily increase the prices of goods and services in different parts of the country. Nigeria. Since the commencement of the new tax laws in January, the federal government has maintained that the laws will reduce certain taxes and stimulate growth without short-term revenue increase. However, recent developments indicate that some businesses owners are already raising the prices. Wọ́n náà ń dá yín ni o, wọ́n ń lo opportunity ni o, àwọn lárinlọ́ọ̀dù wọ́n náà ti bẹ̀rẹ̀, àwọn tí ń ta oúnjẹ wọ́n ti bẹ̀rẹ̀, mọ̀mọ́ wa kan lọ́nà tó ń ta sìmẹ́ǹtì fún lórí ọ̀rọ̀ Dangote wọ́n ti bẹ̀rẹ̀, Dangote ó fi tiẹ̀ sí, àwọn tó ń ta fún yín náà wọ́n tún fi ti hàn sí.
double wahala for deadi body na the owner of the orin Fẹlá mò ń kọ o. Double wahala for deadi body oh double wahala. Wọ́n ń gbá àwọn èèyàn gan-an, wọ́n dẹ̀ máa fi táàsì gbá àwọn èèyàn gan-an gidi torí excuse oníkálukú ó mọ̀ give nìyẹn, excuse nìyẹn. Bẹ́ẹ̀ bá sì dọjà náà yóò tún wọ́n, tẹ́ ẹ bá sì dọjà náà báyìí nǹkan ó tún wọ́n nítorí bí àwọn onímọ́tò bá ti fowó lé tán pariwo tax. Mi ò mọ̀ bóyá onímọ́tò fẹ́ san tax ní báyìí, bóun náà ṣe fẹ́ mọ́ gbọ́ tax lọ́wọ́ kọ̀ǹdọ́tọ̀ ẹ̀jọ̀ tàbí lọ́wọ́ driver gan. Owó ojúmọ́ káàṣì náà ń gbà ó, ìmí ìgan òde báǹkì rí owó ojúmọ́ ni. Bóun náà ṣe fẹ́ mọ́ gbà lọ́wọ́ kọ̀ǹdọ́tọ̀, lọ́wọ́ àwọn tán ní database tí tó kárí ilé. For example, bóun náà ṣe fẹ́ mọ́ gbà. Wọ́n sì ń pawó ojúmọ́, wọ́n ń pawó gidi, wọ́n wà lára àwọn kàtígórì tó yẹ kó mọ́ san tax. Àwọn sì máa wá jáde, wọ́n máa gbówó lórí owó tán ń gbà lọ́wọ́ àwọn èrò. Kó wọ́n jẹ́ pé àwọn agbèrò gan ó tún gba tax báyìí. Kò yé mi, ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu bàbá tó wọ́n fẹ́ lójú fún wa. 16.5% inflation in 2026. Now, given current inflationary pressures, how achievable is this for 2026? Yeah, so the headlines show 16% and a deep dive into the qualitative for the CBN. CBN released a recent outlook and kept around 12.5%. Yeah. But either way, when you look at the wordings of their outlook, the CBN is actually in tune to what is happening, right? So one of the things they said was that the base effect is about to end. And they could see resurgence of prices, right? Because if the base effect is about to end, that means the rebase effect. The reason why we saw a massive drop from 33% was because of the rebasing of the inflation. And once the base effect ends, we will stop seeing inflation trending downwards. Now, the recent inflation figures opens the light to that even more. We see core being persistent and food now resurging. Now, mind you, the CBN has done wonderfully well in controlling monetary policy and stabilizing the exchange rate. But one thing they have failed to neglect is to try and support the infrastructure that brings food into the economy. And food inflation is even becoming more dire. In the analysis and risk assessment, food inflation is something that could have a high impact on the general economy. So with the resurgence of food inflation, because there are no infrastructural, the city has not done anything structurally. And it's safe to say Kadaso said it immediately began that he was going to look away from developmental finance. But with the state of the economy and the climb that Nigeria is in, looking away from developmental finance might mean people have to pay higher prices and the CBN rebattling inflation. So whether it's 12% or 16%, inflation is going to resurge. Ẹ jẹ́ àtún yára bí ọ̀dọ̀ ẹlòmíì tó tún mojú ẹ̀ lórí ọ̀rọ̀ VAT tó fi ń yan àwọn èèyàn jẹ́ Nàìjíríà. Ó lọ róúnjẹ ní búkà, ó lọ rẹ́sítọ́ráǹtì, ẹ san VAT o. Wọ́n ní wọ́n fi yàn yín jẹ, wọ́n ti exempt ẹ̀ kúrò lórí àwọn nǹkan kan o. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn o. Gbogbo ibi tẹ́ ẹ bá yà sí tí ò bá ti sí pé ó yẹ kẹ́ ẹ san VAT, wọ́n ní ẹ má san. Government is interested in seeing that the citizens are able to access public services and have better well-being. And also don't forget, VAT has been exempted on a lot of basic items, so you don't pay VAT on food, basic food, medicals, pharmaceuticals, schools and all the rest. So what government is doing is to provide the relief. Government understands that the citizens are facing a lot of burdens, so they are trying to provide a lot of support. Especially in education, health. In education and health. And rent. And rent. There's also a rent relief. So it's also introduced with the new act. So the law is saying that if you pay rent, if you are a tenant, you are allowed 20% of the rent that you have paid as additional relief to the reliefs that the... No. Explain that. Okay, so because this some is of how us it are works. paying huge rent, and Yes. that is cutting deep into our income. This is how it works. There's a relief, but there's a caveat to it. So it's pegged at 500,000 naira. So you have a relief of 20% of the rent you've paid, but subject to a maximum of 500,000. What this means in essence is that if your rent is say 3 million naira per annum, 20% of that would be 600,000. But the law has capped what the relief you can enjoy to 500,000. Okay. So yes, so that there's a cap to it. However, if your rent is 1 million, 20% of that will give you 200,000 relief. How do you guess it? The relief is the actual rent you have paid. So the law says that you should provide evidence, or rather, the tax authority may require you to provide evidence of that rent that you have paid. So no. So what you're saying, for those who are paying rent, who are listening, they must be interested. So if I'm paying 2 million, for example, I don't know, I'm talking about monthly, of course, which if you multiply. Annually. The rent is grossed up annually. Yes. Okay. You pay PAYE on a monthly basis, but the computation is always done on an annual basis. So whoever is watching should try to aggregate it annually. And who do you go to? You could, there are a lot of, the tax reform
committee has an app on their website. You could check out what you are due to pay. What's their website? I would need to be very sure, but you can put it on Google. The Tax Reform Committee. They have a website, and then they have a... ó náà lẹ ti gbọ́ ẹ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ owó ilé torí mo gbọ́ wọn láwọn láńlọ́ọ̀dù tí ń yọ àwọn èèyàn lẹ́nu wọ́n ti ń fi owó sí orí owó ilé wọ́n ní ẹ mọ̀ wọ́ọ̀rì ẹ mọ̀ gọ̀ra yín all the same o nítorí kánmọ́rè fi owó lé orí owó gan kó gara o tán bá ti sọ fún yín wípé iye báyìí ni owó VAT tán fi lé wọ́n níjọba ti pèsè 20% ilẹ̀ fún gbogbo lórí iye tẹ́ ẹ bá ń san lórí owó ilé ẹ̀yin tẹ́ ń san 1 million lọ́dún ni o lọ́dún ẹ̀sìn ọ̀pọ̀ ọdún náà máa ń gbowó ní Nàìjíríà oṣù ni wọ́n ń gbowó nílùú òyìnbó oṣooṣù ló sanwó wípé 20% ẹ̀ lẹ́ẹ̀mọ̀ gbà padà lọ́dọọdún ṣùgbọ́n ẹ máa make sure pé ẹ provide the evidence pé sanwó nídìí èyí bẹ́ẹ̀ bá ti ń transfer owó transfer ló dáa ẹ má jẹ́ kí láńlọ́ọ̀dù yín gba káàsì mọ́ àwọn láńlọ́ọ̀dù kan sì san lórí káàsì náà mọ̀ ní kókó wá ní lẹ́yìn ìgbà tán ti fowó kún torí wọn ní fẹ́ kíjọba mọ iye táwọn ń gbà lọ́wọ́ yín àwọn náà ò fẹ́ dọ́gbọ́n sí i so ti yẹn bá àwọn náà ò fẹ́ dọ́gbọ́n sí i torí wọ́n máa san owó orí lórí ẹ̀ kò sì yẹ kán máa fi lé owó yín mọ́ ìyẹn kọ́ ló dífá kò dífá wípé kán fi owó kún owó yín ìjọba ò gba táàsì lọ́wọ́ wọn normally ṣùgbọ́n àwọn àfẹ́ fowó kún torí bọ́n ṣe mọ́ sí Nàìjíríà nìyẹn ṣùgbọ́n wọ́n ní ẹni ẹ̀rí wọ́n á já rìsíìtì irọ́ kan kìíní kan landlord kìíní kan of kìíní kan district kan ní Jáwéjura house nọ́mbà mọ́nàtán nọ́mbà 14 wo mọ̀jẹ̀ kan já rìsíìtì ọwọ́ lásán fún ọ torí àwọn èèyàn máa tún máa lo kìíní yẹn gbowó tán sanwó ilé tán sì máa lò gbowó tí ò sanwó ilé tán rè já rìsíìtì ṣùgbọ́n wọ́n wò dénú àkáǹtì láńlọ́ọ̀dù náà kódà kó fi ọwọ́ gbà kó gba cash wọ́n mọ̀ pé kò ní kówó sílé wọ́n á fẹ́ wò nínú àkáǹtì ẹ̀ ọjọ́ wo ló lọ fi owó yẹn sínú àkáǹtì ẹ̀ owó tó gbà lọ́wọ́ tenant cash ọjọ́ wo ló lọ transfer sínú àkáǹtì so ẹ kúkú ṣe ní transfer ẹni tán bá sì mú lórí ọ̀rọ̀ tax tó bá lọ fi jalè tọ́ra àwọn Nàìjíríà kan ó fẹ́ mọ́ fi jalè o gbọ́dọ̀ rí pé o san owó mọ́ reclaim owó tó san o ẹ̀ṣẹ̀ ńlá ni o. Account. So there are two aspects to it. There's the aspect of your income and then the aspect of your transactions. So the narrative out there, which is the wrong narrative, is that the monies in your bank account will be taxed. So there is no provisions for that in our tax laws. Nobody taxes the monies in your bank account. However, there is an introduced stamp duty of 15 naira per transactions. So when you make transfers from your account to someone else, there's a 15 naira stamp duty that applies. However, if you maintain accounts within the same bank, different accounts within the same bank, you are not expected to pay the 15 naira stamp duty. And also, before now, both the sender and the receiver bears the burden of the stamp duty. But with the new tax reform, only the sender pays the 15 naira stamp duty. And also, salary accounts and payment of salary are also exempted from stamp duty. And then transfers below 10,000 naira are also exempted from the stamp duties. So we start speaking about the 15 naira charge when you do transfers in excess of 10,000 naira. So it could escalate to as much as 1 billion naira. So can I break it down to 10,000 and not pay? You have to break it down to 9,999 naira because once it hits 10,000, you pay the 15 naira charge. ó lè káàbọ̀ padà ilé ìta àmọ́ fi káde gbogbo ètò ńlẹ̀ lónìí ẹjẹ́ lọ sọ́dọ̀ Fáyọ̀ṣe ó ga lọ sí máìkì lórí ọ̀rọ̀ Wike àti Fubara ó ní kí Fubara kò mú èjìká rẹ̀ wálẹ̀ ó ló ń ga èjìká ń rúgá sí ọ̀gá rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹnu pé bo àwọn assembly Rivers látànà tán ti gbé ìgbésẹ̀ yẹn àná náà àgbọ́n lẹ́nu arákùnrin kan tó ní nígbà tán máa àdírẹ́sì Fubara ó ní wọ́n wà confused ó ní Mrs. Fubara náà kọ sínú lẹ́tà ó ní gómìnà àwọn ìsì ìṣe Mrs. Fubara àwa tún gbọ́ táwọn apá kan sọ wípé ààrẹ olódòdó ti pè wọ́n bẹ́ẹ̀ náà la gbọ́ lẹ́nu Isaac Fáyọ̀ṣe lánàá tó ní ààrẹ olódòdó ti ní kán dáwọ́ gbogbo rántí dúró gbogbo jákujàku wọn náà ń ṣe yẹn pé wọ́n fẹ́ mọ impeach kìíní kán dáwọ́ ẹ̀ dúró ṣùgbọ́n a tún ti yí ọgbọ́n báyìí wọ́n láwọn assembly náà ti fọn orí o Ọmọwulẹ̀ wọ́n lọ láwọn ò ní dá dúró àwọn ti bẹ̀rẹ̀ náà nù kò sí tó lè dá wọn dúró mo ní wọ́n ń ṣe mistake ni. ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Fáyọ̀ṣe tó sọ wípé only fasting and prayer can save Fubara from Wike pé only fasting and prayer ló lè gba Fubara lọ́wọ́ Wike torí ó ti há sọ Wike mo ní kí ló sọ tẹ́lẹ̀ ta lè sin ó gbè bí ò ṣe légbò ṣé bá a fojú ara wa rí fọ́nrán tí Lérè Ọláyínká tó jábẹ́nu sọ
Wike tó fi síta nu Abala Lerefe ó tọ̀nà ọ̀gá rẹ̀ ni ó sì ṣe kó gorí oyè ó sì kúnlẹ̀ fún ṣùgbọ́n ṣèkúnlẹ̀ náà ò tó Wike ni kí ló fẹ́ gbà lẹ́yìn ìkúnlẹ̀ ṣé bọ́ lóun ò ní ṣe bàbá àṣàlẹ̀ òun ò ní jẹ bàbá àṣàlẹ̀ só mú lè ríṣẹ́ torí iṣẹ́ rí Lékè Ọláyínká ìgan bọ̀dá yẹn ó ṣe anyway wọ́n wà lórí àsọ̀gà àwọn ni ṣùgbọ́n ẹja kọ́ gbọ́ lẹ́nu Fáyọ̀sé pápá palàdé káwárì gbọ́ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ kàn gangan pàápàá jùlọ ìkànnú àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ẹja àkọ́kọ́ gbọ́ lẹ́nu Fáyọ̀sé kí wọ́n ṣàtúntò nù jù. But those who will say, politically speaking, whatever that is going on in Rivers State, is this not godfatherism taken too far? Let me call you short there. Let us come back to Lagos again. A speaker has been impeached, has been removed. He was abroad. Leadership is leadership. Listen, I have a root. I have where I came from. Somebody gave opportunity and window. I said to you, the Asiwaju that I know hates ingratitude. Everybody hates ingratitude. If you say something taken too far, would you say it's taking too far for somebody to put you on the seat? Describing as ingratitude. What was it that this governor has done wrong this time around? This is impeachment 2.0 on Sim Fubara. What has this man done wrong so bad that they want him out? And it looks so frustrating for the governance of that state. You have rules of engagement as a staff of Channels Television. The Constitution provides rule of engagement for every politician. It is when we get out of the rule, we begin to look for public sympathy. Let me tell you, I was removed as governor. I went to exile. When I came back the second time, I was a better person. The coming back of Governor Fubara should make him a better person. If you make a mistake the first time, the second time, you're not supposed to go through that route. Politics is a power game. Nobody serves politics a la carte for you, with all due respect. Let me tell you, you are the one enjoying the office of a president, of a governor of Rivers State. That's not Wike. Tell me, can you come and imagine Wike is not the minister of FCT? It will become history. Some people are saying this about Asiwaju's election. No, because Asiwaju's election will come first. Don't forget that. Both Wike, both Fubara, both all of them saying it's Asiwaju, they will work for Asiwaju. 2 weeks after, there will be an election for Rivers State. So will Asiwaju now say, Wike, don't fight for your life, oh? Just sit down there, don't fight for your life. We are all aware of the understanding they had before Asiwaju, whatever you say. Anybody defending the beautiful lady, anybody defending Governor Fubara, Asiwaju is still the leader of the party in Nigeria. Take away everything about Wike. Will you the assembly members? Will you impeach them or will you remove them? I'm saying to you again, this got to this stage because the governor probably was thinking, I'm on the high horse. Let him climb down. A lot of meaningful Nigerians can intervene. What do you mean by climbing down? What is the definition of climbing down? To approve everything that, because the allegations are that they want him to release some funds, they want items to go into the budget. The man is refusing to accede to some of their demands, and that is what is causing. It's about the resources of Rivers State, and which they are accusing the governor of not acceding to. If that is a crime, if that is a sin in which he wants to be removed for, don't you think that is going to get a popular vote of the people of Rivers State? That is the general talk of politicians, cheap blackmail. You know, when I went to EFCC, I went there myself. There was no prompting. I left the government house. I went straight there to appear before the EFCC. I said, EFCC, I'm here at the time. I did not go there and start saying it's because I was fighting Buhari. It's because I'm the enemy of Buhari. Those are lies of politicians. Then let me tell you, Wike was, without holding brief for Wike, like me, no matter how small you think my state will be, Wike was a former governor of that state for 8 years. The same position Governor Fubara has been for only 2 years or 2.5 years. Wike has been FCT minister, and he was minister before. So in his poverty, let me so to speak, he now goes to beg Governor Fubara, give me money. If you don't give me money, I'll take you out. My brother, they said the houseboy, I'm not calling the governor houseboy, but the houseboy used wisdom to do things. Don't forget about money. All of them from Rivers State are hard characters. When the former governor there too was there, they are all hard characters. But if you are telling me that the governor should calm down, find ways and means. It's not, peace is easier than war. But when you say the governor should calm down, have you spoken to your friend to also calm down? Those on the other side who think that your friend is not calming down, and that is the cause of all this problem. Have you told your friend to also calm down? I take exception to that with all due respect. Wike is not a member of the House of Assembly. They are not coming to take leave of the Assembly. They are not coming to take the leave for you to appoint your commissioners by Wike. How many people from Wike has been appointed into his cabinet?
Please let us say the truth. A lot of people are attacking Wike today. I might not like some things Wike would do, but the fact remains we are talking about the office of the governor and somebody who has been there, who has helped you. What happens at last? Let me tell you, most people that, if it's not that God has been promoting Asiwaju from one level to another, majority will have deserted him. Majority will have betrayed him. Come and imagine, for you to help people to get to power, you are the first target. The walking stick that helps the blind man is first thrown away when the blind man begins to see. That was why I told Governor Fubara, don't block the window so that you will not see wishes and aircrafts. And the way things are going, the way things are going, we have to make sure that these wishes and aircraft, Governor Fubara doesn't hear them again. I'm looking at some of the things people are saying. Some people think that you are compromised. Why would that be if that is its case? Compromise what? Compromise what? Because of your stance. What is my stance, Shehu? I have not got. You're fighting your very good friend, Martin. I have not got. You are supporting APC. Why being No. Shehu, openly, I supported Asiwaju in 2023. I didn't hide it. Till now, I'm still there. I don't jump. I've said it to you. I'm not a member of APC, and I will never be. Asiwaju, myself and Asiwaju are not going to give me anything. Do you regret, Governor Fayose, that you are one of those? Do you regret, Governor Fayose, that you are one of those who have effectively destroyed the People's Democratic Party? Do you regret? Atiku destroyed it. Atiku destroyed PDP. Tambuwa, but some of you, they said, let me tell you, is that fair? A party that has helped some of you politics is one of the biggest politicians in Nigeria. Politics is not fair. Politics is not fair. Life itself is not balanced. Everybody stands where they will be able to say the truth to Nigerians. I'm not contesting any election, and I've not asked anybody for favor. Let me quickly say this and round it up. Do you know I never knew these incidents will happen between Governor Fubara and Governor Wike in life. I was seated on the high table the day Governor Fubara was sworn in, and we're on the high table in Rivers. And I told Governor Wike, I want to say one or two things to tell Governor Fubara not to betray you. He said, no, I should not say it. He cannot do it. I should not do it. In my own usual way of telling people the truth, I came out. I said, my brother, lock all your windows. Don't listen to people. These Wike are people that brought you. Remain with them. Don't look for Wike's trouble. If you look for Wike's trouble, you will get it will be to no end. I said it. And I'm saying it again. I'm not a prophet. Many prayers will be said. Do you think that this impeachment listen to this one, the very end? Just wait. Do you think they might be able to succeed? Just wait. I'm not a prophet, and I'm still telling you. So many prayers, fasting and prayers will be the only thing that can save Fubara in this one. My prayer is that God will enter his mind. President will assist to calm him down, to remember that the danger. One will be in his house before you realize so. I was already in exile before I realized. Where somebody says, take Wike off the way. Would you take what Wike is off the way? Would you take Rivers away from Wike? Don't you see the people popping out? You understand? As he goes about his rally. Ó dáa ní àkótán lórí ọ̀rọ̀ Fayose ká tó lọ bẹ́ẹ̀ lómi ṣé iná gbọ́n tó sọ ó ní he has to face his rally pé bẹ́ẹ̀ wèrò bó ṣe pọ̀ lẹ́yìn ẹ̀ ṣùgbọ́n nígbà tí Wike ó sọ̀rọ̀ ó ní kì í ṣe rally lòun ṣe ó ní òun ṣe àbẹ̀wò sí àwọn local government tí wọ́n wọlé nkíà òun àwọn alága ṣé ẹ ti gbọ́ lẹ́nu Fayose ọ̀rẹ́ rẹ̀ pé rally ló ń ṣe tí rally ò sì ti bẹ̀rẹ̀ kí ni INEC ń ṣe ṣùgbọ́n a mọ̀ wo kí ni olódòdẹ gan-an tán pa aláṣẹ fún wọn sí Fubara ó lè borí yọ nínú eléyìí àbí omi eléyìí ni ó gbé mi torí Fubara tẹ̀ ń wò yìí náà ọ̀rọ̀ òye Fayose náà ní gbogbo eléyìí tí ń tó àtònù orí àná ojú àná náà fi ń wo Fubara wọ́n sì mọ̀ pé Fubara ti dáṣọ tuntun ó ti gbé èèyàn ọ̀tún rìn òun àtolódòdẹ gbogbo ohun tí ń ṣe ó ń jẹ́ kí olódòdẹ mọ̀ sí ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ wípé kò jẹ́ kí ọ̀gá rẹ̀ mọ̀ sí bóyá yẹn ló ń dun ọ̀gá rẹ̀ olódòdẹ náà sì lè mọ̀ wípé kò bún ọ̀gá rẹ̀ gbọ́ káwá mọ̀ wo bí tán parí ẹ̀ sí torí a gbọ́ pé wọ́n ti lọ bá wọn France ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ lẹ́nu arákùnrin ó lòun ní nǹkan tó ń fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí bá a bá ti wá kó ń bẹ̀ tán a jẹ́ wípé a mọ̀ palẹ̀ mọ́ nínú ìròyìn tòní. The sudden coming back of the State Assembly from their recess, the only mission they had, of course, was clear, to come for that impeachment notice. Even the language of the speaker, you could hear him re-echoing the language of the FCT minister, that Sim Fubara is a mistake, it's a mistake, it's a mistake. He kept saying that. So you could clearly see that it was a Nyesom Wike action, acted by those that are his stooges. But you see, the truth is that I have no tears for both counts. I have no tears for Sim Fubara. I have no pity either for
Nyesom Wike, who is now biting more than he can chew. I also have no pity for the people who created the monster that we now know today as Nyesom Wike, because the truth of the matter is that APC, through the enabling of the president, gave Nyesom Wike the platform with which he has used now to almost attempting to scuttle democracy in our country. I'm a member of the PDP. They positioned him to wreck, to destroy, to undermine, to possibly annihilate the People's Democratic Party. And having almost succeeded with that, he now thinks himself bigger than possibly even the president. Because if you listened to some of the platforms that the minister appeared, some of the meetings he had with those supporters in Rivers and all of that, you would hear him say, nobody, he didn't exempt anybody. Nobody can, decide what happens in Rivers. Nyesom Wike has become larger than life, more like, as created by the Tinubu administration. And we hope that their rough fight continues, and so that the people of Nigeria can now take back their country through the right platforms, such as the People's Democratic Party platform and all of that, which the president has done everything possible to destroy and all that, and give us a one-party state. And it won't work. The truth is that what they have created is now about to eat all of them up. I hope the president will have the boldness, possibly, because I don't know what agreement they had. I hope he will have the boldness to now sack Nyesom Wike and make him realize that there's only one president, commander. Òótọ́ ni o, Wike sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé nobody ó kó everybody pọ̀ ní téèyàn bá ti lo the language nobody ó kó everybody pọ̀ ní àtàrẹ o àti ẹ̀ǹtí ìsàrẹ o bẹ́ẹ̀ náà ni eléyìí àyíwulẹ̀ àbí kíni àbí àwílò òun náà bó ṣe sọnù language Wike lòun náà lò wípé nobody will give anybody any instruction. Àwọn ò retí instruction from any quarter. Ta náà sì ń báwí, ta ló fẹ́ fún wọn ní instruction? Ṣé bí Wike ni? Ṣùgbọ́n nǹkan kan tó wà níbẹ̀ náà ni wípé Wike náà mọ strength ẹ̀, ó lérò lóòótọ́. Ó mọ strength ẹ̀, ó sì mọ̀ wípé gbogbo ibi tí strength òun bá wà, òun náà lòun ó lò láti fi yan Olódòdẹ lójú. Ló ṣe ń ṣe gbogbo rally tí ń ṣe kiri. Torí òun náà ti kófìrí wípé Olódòdẹ wọ́n ti yááfì òun. Wọ́n ti excommunicate ẹ̀ nú ọ̀rọ̀ yìí. Wọ́n ti lò tán, ó ti dohun èlò àlùpàtì. Ṣùgbọ́n náà wàá fẹ́ fi ohun tó kùnú agbára rẹ̀, ó fẹ́ fi hàn pé ibi tí strength òun wà rè o. Ó sì ní lóòótọ́ kàn jẹ́ pé yóò mọ̀ lára torí yóò ti náwó, yóò ti nára. Ṣùgbọ́n nǹkan kan wá ni wípé presidential election yóò kọ́kọ́ wáyé lóòótọ́ o. Kí Fubara náà rí ìṣọ́ra o. Kó náà mọ̀ di ohun èlò àlùpàtì o. Kó má jẹ́ wípé at the end of the day, àwọn méjèèjì wọ́n ṣiṣẹ́ f'Olódòdẹ tán. Ìkanra ni Wike ó fi ṣiṣẹ́ f'Olódòdẹ, kò ní dénú rẹ̀. Fubara ó fi tinútinú ṣe nítorí wípé ohun ojú rere Olódòdẹ. Ṣùgbọ́n at the end of the day, gẹ́gẹ́ tó tán bá ti parí election kìíní tán, tí Fubara ò bá ṣọ́ra yóò jẹ́ yẹn rẹ̀ ń so. Ṣùgbọ́n wàá tún ṣe wá ń gbọ́ o from the quarters of Àṣàrídòkúbọ̀ ẹ̀mọ̀ páwọ̀ àìka ọ̀rọ̀ rẹ̀ sí. Ṣùgbọ́n wọ́n ló sọ̀rọ̀ kan o, ọ̀rọ̀ tó sì sọ, wọ́n ló fẹ́ fanimọ́rọ̀sì díẹ̀. Wọ́n ló sọ wípé òun ti gbọ́ ohun tí Wike sọ. Ní èní ló ṣẹ̀gbélé jáde o. Wọ́n ló ní òun ti gbọ́ ohun tí Wike sọ. Ṣùgbọ́n òun sì ń wo ni o, nítorí òun ó bá Olódòdẹ ṣiṣẹ́ tó bá jẹ́ yẹn ni. Ṣùgbọ́n òun ò ní ṣiṣẹ́ lòdì sí Fubara nítorí ọmọ ìjọ lòun. Ìjọ àkọ́kọ́ tí ó sì kọ́kọ́, ọmọ ìjọ tí ó kọ́kọ́ jẹ gọ́vnọ̀ nìyẹn. Àwọn kan ti ń jiyàn, wọ́n ní ṣé Fubara wà lọ́mọ ìjọ. Mo ní sórúkọ rẹ̀ jọ Yorùbá ni àbúrúkọ rẹ̀ jọ Ìgbò. Ṣùgbọ́n lọ́rọ̀ kan ó ní òun ó ṣiṣẹ́ fún Fubara náà. Òun ó ṣiṣẹ́ fún Olódòdẹ o. Òun gbọ́ sí Wike lẹ́nu. Ṣùgbọ́n òun ó ṣiṣẹ́ fún Fubara náà. Àwọn ìjẹ ara àwọn lẹ́sẹ̀ tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ wípé kéèyàn dúró ti ara wọn. Pàápàá jùlọ nígbà tí gbogbo ayé tán kọyìn sóhun pé ṣe bí Wike ti ṣe ìjọba rí tí ò fòun jẹ nǹkan kan, pé ṣe bí Fubara lọ́lọ́run lò tóun fi di ọba. Àti pé àkókò tí wàá tó fóun báyìí láti san oore padà pé òun yìí ṣe abaramúre jẹmu ni mo máa ń gbọ́ language yẹn lẹ́nu rẹ̀. Lóòótọ́ ó ti sọ bẹ́ẹ̀ rí fún Olódòdẹ náà pọ̀rẹ́ òun ni, ṣùgbọ́n nígbà tún yá ó tún padà wá sọ wípé òun ó da Olódòdẹ lágbónù, pé ìjì òun yóò jà, yóò dominú àgbọn Olódòdẹ nù, òun ó ṣiṣẹ́ lòdì fún. Ó fẹnu ara rẹ̀ sọ, kó tún tó wá padà yóò ti sọ bí ẹ̀mẹrin àbẹ́ márùn báyìí. Tó bá padà tó tún wá bú Fubara, àgúnlá àgúntẹ̀tẹ̀ ẹlẹ́nu kàríkà ṣọ́ọ̀pù ní gbogbo wọn wẹ́ẹ̀bẹ̀lẹ́ face l'Àṣàrídòkúbọ̀ bí ó bá ti rówó ń tiẹ̀ ni. So nídìí èyí tó ti lóhùn ó bá Fubara ṣiṣẹ́ ká mọ̀ wo ìkànnà àwọn ọmọ rẹ̀ nígbà tán jẹ́ militant náà Àṣàbùjá. Fubara ní tiẹ̀ tí Fubara ní í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ nation gangan ní ex militant. Ká mọ̀ wo ibi tí
tọrọ ó bà jáde sí. Torí another thing tí àwọn èèyàn tún sọ nìyẹn, another excuse tó ń fún Fubara nìyẹn wípé tí wọ́n bá fi lè gba kínní lọ Fubara gbogbo àwọn ọmọ ìjọ wọ́n ní wọ́n á padà sídìí èbìbí wọn o, wọ́n ní wọ́n á padà sídìí èbìbí wọn. Mo ní wọ́n ti fi ọlá tọ́ wọn lẹ́nu wò, kò sí èyí tó máa fẹ́ padà sínú jàgídíjàgan mọ́. Wọ́n ìhàlẹ̀ náà ń lò gbogbo eléyìí tí kì í tán lára ọmọ ọba kó mọ́ kú dànsákì, ìhàlẹ̀ náà ń lò, wọ́n sì ti fún wọn kọ́ńtrátì, wọ́n wà fi kọ́ńtrátì lẹ̀ wọ́n rè mọ́ tún gbénu gbó. Ó dẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá padà sí ọ̀dọ̀ arákùnrin kan, ọ̀rọ̀ ẹnu tiẹ̀ náà pọ̀ wí máa ń sọ̀rọ̀ ojú wà lára àwọn tán ti Fubara ń gbà náà, ṣùgbọ́n ti wá jáde sọ̀rọ̀ báyìí. Ọmọ ilé ìgbìmọ̀ asòfin House of Rep ni òun náà sì lẹ́nu ń bẹ̀ àwọn rí tí máa ń lọ tí máa ń bọ̀ bí ilẹ̀kẹ̀dì. Ó wá sọ ní ṣé báwọn làwọn buwọ́lu bọ́jẹ̀tì 2025 pé ìwà olè ní tí àwọn assembly Rivers State tán bá tún béèrè fún bọ́jẹ̀tì míì lọ́wọ́ Fubara pé bọ́jẹ̀tì 2026 ló yẹ kán máa béèrè, kò sì tí ì létí jù pé ṣùgbọ́n 2025 gan bọ́jẹ̀tì yẹn sì máa run di August. Wọ́n ní kó tiẹ̀ wà mọ́ run, wọ́n ló fi ń fààyè rẹ̀ lẹ̀ bí bàbá tó ṣàlàyé lánàá ṣe ṣàlàyé pé wọ́n ń pè nǹkan ní kí ló pè náà appropriation kìíní kan, ó ní consolidated appropriation pé Fubara sì ní àṣẹ láti máa náwó níbẹ̀ títí tí bọ́jẹ̀tì ó fi rẹ́dì. Ó ní gbogbo náà láti rí tí ròyìn gbé wípé àwọn ESCO wọ́n ti perfect bọ́jẹ̀tì, nǹkan ti dàrú. Àwọn náà olódún dẹ́ mọ́ mi kan náà ní igi wọ́rọ́kọ́ tí ń dáná rún Rivers náà gbé ọ̀rọ̀ náà suspend Fubara àtàwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà suspend wọn. Gbogbo sẹ́tàwọn òṣèré bàtàn suspend wọn kọ kí Fubara náà wà mọ̀ bí wọn. Àti ẹ̀gbọ́ pé Fubara ti lọ France, bóyá yóò wà tibẹ̀ tẹ̀lé ààrẹ olódòdó lọ sí Dubai ni, torí wọ́n náà gbàbẹ̀ lọ Dubai ni. Wọ́n rán mi sí yín o, ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu Ọ̀gbẹ́ni. Bàbá paradé káwọn júwe, bàbá paradé káwọn dágbére ilé lórí ìròyìn tòní. The same thing Baba Adedibu used to do in Oyo with Ladoja. Today, everything has an end. All those people that used to cheer him up, are they going to check how Adedibu family is doing? No. So when they gather around them, championing them, it is because of land. And if this thing does not end, I will bring out, they're all safe, both in London and in Lagos. It's kept safe, very safe. All the documents are safe in London. And they're in safe hands. All I need is like this, and the whole documents will drop, including those who have sold it their own, and who they sold it to, and how they collected the money from bring the change. We're talking of over 8 million square meters of land. And those people I'm talking to know, I have all of them. So I don't want to be pushed to speak about these issues. I want to respect everybody. But the Action People's Party, APP, and lawmakers who are concerned for the need for stability want this crisis, which is fight over people's wealth and resources, to end. You had that 600 billion naira left. You want him to bring budget, so you chop something. You forgot that we have passed the budget. We have passed the budget. 2025 budget, we have passed it. So you can't ask the state government to present a budget. The only time they can present a budget is after August or about 2026. So what is the basis for the so-called impeachment? If not that somebody wants to blackmail somebody somewhere or harass somebody to get more agreement or more concessions against a sovereign people, has Rivers people become so insignificant that they can't decide their affairs any longer? That those who have ruled them before will hold them hostage? Even the ruling party, I've not seen your statement up to now when your governor is under a fresh assault that is based on a ground that is illegal, unknown to law, because we have passed the budget. Mr. President, we led the budget, we passed it. 2025 budget. So there's no basis asking him to represent a budget. You have to speak up. You have a national vice chairman of a party insulting the governor of his party because he got land. You see lawmakers having impeachment because they got land. You see lawyers filing applications because there's a particular lawyer. He's an SN. He got 1 million square meter of land. I will show it if this thing does not stop and what he's doing with them. 1 million square meter. And he's filing frivolous application left, right, and center. Our institutions are being compromised. As a lover of democracy and soldier of rule of law, I feel this is unnecessary. And these are indices that can lead us to the crisis of 1962, 1963, 1983, and all those crises fermented by desperados who keep hiding under the fact that they claim to be working for the federal government while pursuing their narrow interest. This is about just a small interest to continue to hold the resources and governance of a sovereign people.
ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o pẹ̀lú fìlà rẹ̀ góńgó èmi ò mọ dọ́kúmẹ̀ntì tó ń mú dání tó ń ṣò tó ní òní àwọn kan tó gba owó tán gba ilẹ̀ lọ́wọ́ ara wọn bá sì máa ń ṣe nù wọ́n lè dárúkọ politics kó mọ̀ sí ọ̀rọ̀ owó ń bẹ̀. ó sì sọ ó ní Wike fẹ́ wá ganu sí 600 billion ó làwọn tọwọ́ bọ bọ́jẹ́ẹ̀tì ọmọlẹ́gbẹ̀mọ asòfin House of Rep ni bó ṣe wà yìí kì í sọ ọmọ Rivers tó ka lára báyìí o ọmọlẹ́gbẹ̀mọ asòfin House of Rep ẹ̀sìn mọ̀pọ́n náà take over ńgbà yẹn wọ́n yan committee nígbà tí wọ́n suspend Fubara àtàwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin Rivers àwọn House of Rep gangan ní federal àti National Assembly àwọn ẹ̀gbọ́n wọn ìyẹn àwọn Senate náà jọ take over àwọn náà ń ṣàṣojú àwọn náà ń ṣe bí ilé ìgbìmọ̀ asòfin fún Rivers State ṣùgbọ́n ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ lórí àwọn tó ń já wa sí i tán rọra ń ta wá lólobó lórí bí ààrẹ Olódòdẹ ṣe dá sí i. ilé ìwé ìròyìn Punch ló gbé wípé ìkànnà àwọn tó súnmọ́ Olódòdẹ dáadáa pẹ́kípẹ́kí bíi sanrùn wọ́n lòun ló gbé sáwọn létí lẹ́ni ọjọ́ sátidé wípé Fubara pé meeting kan lọ lọ́wọ́ ní outside the country níbo outside the country níbo location wọ́n ní fresh impeachment plot against Fubara. This comes amid a fresh impeachment process against Fubara and his deputy Ngozi Odu by members of the Rivers State House of Assembly said to be loyal to Wike during the plenary presided over by the Speaker, the Assembly, Martin Zamewule, on Thursday. The major leader, Major Jack, read out the notice of allegation and gross misconduct against Fubara. Bó tẹ̀ jẹ́ pé bàtàn kọ lẹ́tà tán tí wọ́n máa àdírẹ́sì 7 points tí wọ́n màdáàmù ni wọ́n fi pe orúkọ Fubara. Wọ́n ní ẹni tó wá súnmọ́ ààrẹ yìí ní the president must see the danger in what Wike is doing, though I'm aware that he has summoned him to a meeting in Dubai. Wọ́n ní Dubai ni kó ti wá pàdé àwọn bó ti ẹ̀jẹ̀ pa gbọ́ pé France ni bàbá sì wà ṣùgbọ́n wọ́n náà ń lọ láti bẹ̀ wọ́n gba Dubai lọ. You know the president is currently out of the country. Barring any last-minute change, they are expected to meet abroad. Wike cannot impeach Fubara. The president will call him to order. Ìkànnì wọn ló sọ ṣùgbọ́n wọ́n tún wá bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ tí yẹn sọ wípé òun ò mọ̀ ń pa pé president wà ní Dubai o pé France ni president wà lọ́wọ́lọ́wọ́ òun ò sì mọ̀ ń pa wípé Wike ó ti fẹ́ lọ bá wọn ní Fubara ló lọ ní òrò kan máa pé Wike yẹn Wike tó ti rin president fín kásámọ̀ wo ọgbọ́n tó máa ta lọ́tẹ̀ yìí gbogbo wá ṣe jẹ́ àmọ̀ jẹ̀yìn lábọ̀ àfẹ́pẹ́ lórí ọ̀rọ̀ tiwọn. Ó dá o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run oníyàn sí ọlọ́bẹ̀ sí àwọn àfẹ́jẹ́ náà kọ́ ìbínú o bí ó wá ṣe jẹ́ Fáyọ̀ṣe ti ní kí Wike Fáyọ̀ṣe ti ní kí Fubara gba orí òkè lọ kó tó àwọn wòlíì lọ kán gbàdúrà fún kán ríran sí kán gbààwẹ̀ fún pé ìyẹn nìkan ló lè kó yọ lọ́wọ́ Wike mú nírú kan wọ́n bẹ kán náà méjèèjì. Ó dá ẹjẹ́ àfiré pàdé bá a ṣe wọ́n fi ré pàdé náà nù lọ́la láti Ọlọ́run Èdùmàrè kẹ́ enjoy weekend yín o n ò fẹ́ dá yín lágara àyà ó bá ní anything fún àánú Abala Sanawole jẹ́ àgbọ̀ bye bye. Kọ́ọ̀tì kámẹ́rà ni kọ́ọ̀tì kámẹ́rà. Ó dá ọ̀gá mi inú abala ń bára rìn lónìí kò sí much ìròyìn bí kò sí update tẹ promise àwọn èèyàn wa àtèmi náà promise mi wípé ká tó parí ìròyìn bí ìdílé Fúsẹ́ngbúwà wọ́n bá sọ̀rọ̀ lórí list yẹn àti lórí ìgbésẹ̀ tó kàn torí ọjọ́ Monday náà dá wa náà sì ti confam ẹ̀ lẹ́nu wọn gbọ́ ní ìsìn láṣẹ ní kákúkú lò nínú abala ń bára ẹ̀ ẹjẹ́ àtẹ̀tílẹ́kọ̀ọ́ ká gbọ́ àti confam ẹ̀ kò sórúkọ gbọ̀dá wá sí ń bẹ̀ o. a gbọ́ láti ṣe ní ti ráńpẹ́ láti jẹ́ kí ọmọ ẹbí àti ará kọ́ mọ̀ pé state government láti office chief state affairs sí local government ìdádúró tó fún wa tẹ́lẹ̀ pé ká ní sùúrù lórí ọ̀rọ̀ Awujale pé wọ́n ti gbé kúrò wọ́n lè ti fún wa ní lẹ́tà tuntun lẹ́tà yẹn rèé ó ti bẹ̀rẹ̀ láti ọ̀dún 6 òun ló fi mú wa kíákíá ká fi lọ ṣe ètò 12 Monday ní bishop hall ní èyí gbogbogbò bítì yìí ó wà fún àwọn ará àti ẹbí tó jẹ́ bonafide member fún ṣètò wa láti gba access card wọn àwọn tí bí àwọn máa ń lọ kiri tó attendance àti gbogbo yẹn ló wà important because a ṣò pé ẹ ti wá sí meeting wa tó ti yẹ ìsà fún everybody tó wà bí kọ́ understand pé àwọn ẹnìkọ̀ọ̀kan là ń bọ̀ ní all so only limit of cards tó bọ́ sí site wa ní ilé lambi Awujale aspirants and candidates wọ́n ti gba tuntun wọn lọ́dọ̀ Alhaji Mutiu èyí tó bá dẹ̀ ti gbà nínú wọn kó wá
sí ọmọ kan ṣe contact àwọn screening committee kọlọgba káàdì wọn àbí secretary kọlọgba káàdì tí wọn. àǹfààní wà fún ẹlòmíì náà ó rán èèyàn wá tó bá ti lè pè tó pe àwọn tó jẹ́ member committee pé èmi ni mo rán ẹni báyìí wá o tó wá gba because ní ìjọ Monday yẹn àṣẹ tó wá láti state government ni pé kò sí aspirant kankan tó máa wá sí hall yẹn o ẹ jẹ́ ká mọ̀ yẹn dájú báyìí o because àfẹ́ kí ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ sí àwọn candidate wa àfẹ́ ìjà àfẹ́ pé wọ́n bá mi kankan because àwọn tó jẹ́ the best candidate fún wa àmọ́ ọlọ́run nìkan ló mọ̀ àárọ̀ ọ̀dà a ṣe wà bíbà ní agbára ọlọ́run gbogbo aláwa jí láàárọ̀ ọ̀dà but ọlọ́run ló mọ̀ ọyàn méjì wọ́n gba káàdì wọn wọ́n wá sí hall wọ́n máa ń orúkọ aspirant one by one àwọn tó méjèèjì á jáde á sọ èmi ni mo wá propose àti fún ọ ní ìkọ́tọ́ máa ń ta ìkejì á lè sọ pé èmi ni mo second rẹ̀ dà wọ́n á rí kọ́ lórúkọ wọn. àwọn local government wà ń bẹ̀ according to the law òfin wọn ò wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ o wọn ò dẹ̀ ní sọ̀rọ̀ wọn máa jẹ́ observer àti recorder torí gbogbo ẹ̀ lọ́ máa record one by one. ọ̀nà olùkà mẹ́rin gbogbo yẹn ìrọ̀lì story ni ní agbára Olódùmarè àti gbogbo àwọn tiwa níbi ilẹ̀ àbúṣe ní bíbà ilé ńlá àti àwọn tó wá látọ̀dọ̀ wọn olórí ẹbí yòókù láti join together gbogbo wọn lọ́ba lórí àfọwọ́ jẹ́ o gbogbo wọn bá làbá fún gbogbo dọ́kúmẹ̀ntì wọn lè ti sọ ìkọ́ta jáde àwọn tó jáde ṣàlàkó jáde wọn àbí kò ṣàṣe pé àwọn formulate orúkọ and unfortunately for us ní ìlú Ìjẹ̀bú a ṣe bí àwọn Ìbàdàn pé bàbá 90 ló tó ṣe 2 years another candidate la ṣe rí ni candidate lè má ju méjì gan lọ so ẹ kà kọ́ get yẹn right gbogbo ọmọ ẹnìkan jà ẹnìkan sọ story kan ẹ jẹ́ ká gbàgbé yẹn o ibi tá à ń lọ la kọ́kọ́ máa lọ tí wọ́n á dọ́dọ̀ wọn fọ́ bá jẹ kọ́ wọn fọ́ bá jẹ máa pe àwọn aspirant wa kọ́ máa bá wọn sọ kọ́ máa ṣe gbogbo ẹ̀ ìyẹn Ìjẹ̀bú land ló ń ṣe yẹn because afọbajẹ ò represent wa wọn ṣe family wa títí wa làwa ti ṣe nǹkan tó fi sọ fún wa ká ṣe là ń ṣe bẹ́ẹ̀ kọ́ òfin ní ká screen àti screen àbí alájẹkùtì àti screen òfin ní ká ṣe nomination àti bẹ̀rẹ̀ ọlọ́wà fún wa ṣe jọ Monday gbogbo àwọn tó wá fẹ́ dàrú màá yá ọ̀rọ̀ president Russia ó ní anybody ni ó lè ṣe anybody ni ọlọ́run lè dáríjì but business tòun ní kò tètè náà sọ́dọ̀ ọlọ́run kó tètè dáríjì wọn Putin so ní ìjọ Monday ní ẹnu gate yẹn ẹni tó bá ní business bẹ́ẹ̀ kó máa bọ̀ dà láti wá o torí àwọn tó fẹ́ tètè rán yàn lọ sí ọ̀dọ̀ Chineke àwọn ọlọ́wà ní gate ọ̀gbọ́n ọlọ́pàá ọ̀gbọ̀n civil defence sójà ní gọ́ọ̀nà fún wa tó o bá ti ní access card má tiẹ̀ kódà láti wá sóbi street yẹn jókòó sí ilé ẹ̀